Praise the Lord. Praise the living Jesus. I'm Mrs. Kechuku. I live very close to this place. I appreciate Jesus for what he did in my life. He said we are going to share greater testimony today. And I really appreciate him for giving me my greater testimony, because loju orun mi o fun mi ni isegun nla, isegun to koja ogun ori mi. Praise the Lord. Mama dupe l'Olorun fun itulu ase pe lose to koja fun awon ton jeri baba wi pe won jeri to ga julo loni won dupe pe awon gba she received great victory in her dream today. Praise the Lord. Oruko mi ni Mrs. Nike. Mo wa lati Ipaja Ayobo. Mo gbe Olorun ori oke yi ga. Nipe tori pe won lo ba to nso won la teni kokun o le se. Mo dupe lowo Olorun ba pe tori pe ni lo pe jejo ti mo wa si bi bayi. Nipa si ma pada dele iyalenu lo je fun mi tori pe kin to jade nle emi ni mo we fa awon omo mi. Iba si ma ba ikan ninu won. Mo sa baba ba won le baba won jade oni ara oya. Nipe bi mo se lo tan lo bere si nbi. Àmọ́ ní kí ló wá lè ṣẹlẹ̀? Ẹni mo ti mo fi sílẹ̀, ó ti ro, ó ti ṣe gbogbo ẹ̀. Àmọ́ ṣá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tó máa tún di ọjọ́ kejì, èyí tó tún jẹ́ ẹgbọ́n ẹ̀ náà tún náà ọwọ́ gbé lórí ẹbí yìí náà. Àmọ́ ṣá, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè yìí pé torí pé nípasẹ̀ omi aláyọ̀, ó ṣe ohun ìyanu, ó wò wọ́n sàn, gbogbo ibi tí ìdí ọ̀tá wà nínú ayé wọn, ó bá mi ṣe wọlẹ̀. Ẹ̀rí mi ẹlẹ́ẹ̀kejì, mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí omi aláyọ̀ yìí náà, nígbà tó rí pé ó tún ṣe ohun ńlá náà tẹ́nì kankan ò lè ṣe lórí àwọn lébọ̀ mi kan ní ìjẹta. Wọ́n sáré wá pè mí nígbà tí mo lọ bí tí mo dé. Màmá ẹ̀ ṣáà sáré wá pè mí pé ṣé mo ní omi aláyọ̀ ǹdẹ̀, mo ní kí ló ṣẹlẹ̀? Wọ́n máa ná ọmọ mi mà ní pé ó máa ti dákù kò máa lè sọ̀rọ̀ mọ́. Mo ṣáà ṣe dìde ènìyàn bá mú omi aláyọ̀. A ṣáà bẹ̀rẹ̀ sí ń tu sí lórí, mo ṣáà bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Láàárín 9 minutes, Ọlọ́run gbà ṣàkóso. Ọmọ tó ti di òkú, Ọlọ́run bá mi sọ́dà láyé ọkàn. Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lórí òkè yìí náà pé torí pé Ọlọ́run tún fọdún kan kún ọdún mi lénìí. Àmọ́ ṣá, mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá wa lórí òkè yìí pé torí pé kí ni ẹni tí Ọlọ́run pè ní wọn, ẹni tó yàn ni tó ṣe wọ́n lógo àìdìbàjẹ́, ní pé torí pé Jésù ò ṣe, ní pé torí pé iṣẹ́ ìránṣẹ́ wọn máa ṣe débi èrè. Àwa náà ní fi ilé ológo, ní fi ṣàwáṣì, á fi ilé ológo ṣeré jẹ́ o. Amen. Lorúkọ Jésù, àwọn bàjẹ́ ìṣèjọba. Mommy Sabshe God for God in her life. One, Sabshe God that last week God healed two of the children from sickness through the use of the prayer water. You also have Sabshe God that God used the prayer water to resuscitate one of the neighbor child that has convulsion and almost died. But God used the prayer water to resuscitate the child. And also have Sabshe God over her life that God added years to her year. Oruko mi ni Esther Obadi. Láti PCS ìsìnbí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Praise God! Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore láti Ọlọ́run ṣe fún mi. Nítorí pé Olúwa jọ mí lójú, ó yà mí lẹ́nu. Fún ààbò Olúwa lórí ìdílé mi, fún ogun ńlá tọ́lọ́run ṣẹ́. Gbogbo àwọn ogun tó dàbẹ̀ nǹkan bí akéèyàn pokùnso. Kó lu ẹ kúkú bínú kú pé, Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lálẹ́ pé Ọlọ́run ó ṣe gbogbo ogun yẹn lọ́nà àrà lọ́nà ìyanu. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ Ọlọ́run tí máa ń pè kí n máa sọ ó kọjá àfẹnusọ, ó kọjá agbọ́n, ó kọjá ìmọ̀yàn, ó kọjá òye èèyàn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàápàá jùlọ mo dúpẹ́ lórí àwọn ọmọ mi kan bí Ọlọ́run ṣe bá mi mú wọn rìnrìn àjò. Ó jẹ́ ìyanu, ó tiẹ̀ jẹ́ ìyanu, ó kọjá agbọ́n orí èèyàn. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé lẹ́nu ijọ́ mẹ́ta ó kàn pé mi pé ọmọ tó máa ń pé dàbí pé kò ní agbára mọ́ pé ó wá sáré lọ sọ́sibítù. But mo sọ fún mo ní kò sí nǹkan kan. Ó náà sọ pé wọ́n máa operate òun pé torí pé ọmọ yẹn ò lágbára táwọn fi lè induce ẹ̀. Gbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gba àgọ́. Mo sọ fún mo ní kò padà ó padà lọ sílé. Ó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà láti ìbẹ̀rẹ̀ sọ wọn. Ọlọ́run dẹ̀ gba gbogbogbò. Ó bímọ yẹn ó rù láyọ̀, ó sọ láyọ̀, agbóhùnyá, agbọ́tọmọ, ewúkéwu òun wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bọ́lọ́run ṣèmi lọ́lọ́pẹ́ jésù ṣèmi lọ́lọ́pẹ́ màmá ṣèmi lágbára mo rè jẹ́ ò ṣèmi lọ́lọ́pẹ́ bá. Amen. A ó jọ lọ́pẹ́ lórúkọ Jésù. Àwọn mọ́mí sàbítí ń go over our life for what God have done in our life. I appreciate God that God is faithful towards our family, protection, provision and so on. And also I appreciate God over one of the children that traveled that God did the traveling miraculous, and the pregnant daughter-in-law also delivered safely even when doctors were saying something else. But what God says was what matters, and the child was delivered safely, and God has been faithful towards them. Has God been faithful towards you?
Amen. Praise the Lord. Shola Gbadi Olufun Shobanji is my name from Yanapaja. It could have only be God. It could have only be God. I bless the name of the Lord, for he has been good to me. He made me a testimony. 2014, I graduated from University of Ibadan, my master's program. And even during this program, I faced a lot of tribulations. Lecturers coming and telling me that my scripts were missing and all that. And I bless the name of God, because God put the devil to shame. And I graduated from University of Ibadan. Afterwards, I faced many more tribulations. I couldn't get a job. I was really, really frustrated. I didn't know what to do. So I went to God. I said, God, make me a testimony. I then applied for a visa at the U.S. Embassy. I went for the interview, and it could have only be God. Many people were rejected, but God vindicated me. As I'm standing before you, I have a visa to the United States of America. Praise the Lord. Amen. O pe leyin Olorun afi kini o afo Olorun pe Olorun nikan lo le se ohun ta won so Olorun se won ni eleri rere pa won se ileko igboye oye keji ni ileko giga Ibadan bo le je pe opolopo isoro lo wa leyin eyi ko sise ko so ko hun de bi pe o fe da be ni ko ti so na be ni pe ko se nkan miran sara won sugbon Olorun oroke yi se won leri yala ko tu ririse Olorun fun o ni iwe ire na lo si ilu oke okun loruko Jesu ayo na de be won si sorire nibe na okay. Praise God, yo. Praise God. Praise the mighty Jesus. Mo wa lati emi Beatrice Adeola ati Ogunlowo mo wa lati Ipaja Liberation Center Ipaja ni mo ti wa. Mo wa dupe lowo Olorun fun ore to Olorun se fun mi. Omo mi to se yawo ni iya 2015 ohun ojo Olorun won ba wa so fun wa so pe oyun oyun bo mo ni wo Olorun kini gbogbo to nje oyin bo Olorun jo je ko dopin sugbon mo dupe lo Olorun igba to wa dijo Monday ni ose ta n ba lo yi ni a ko wa yo fun pe obi mo obirin. Pato to da fun Jesu inu aye mama wa. Amen. Our mom is appreciating God over a daughter that delivers safely, and she's appreciating ayo won ni diba nuje. Praise the Lord. Oruko mi ni Sister Julius lati Baruwa. Mo dupe lowo Olorun lakoko fore la to nse lori aye mi lori oke lori gbogbo awon idile mi. Awon aburo mi won lo si camp eyi to fi yawo atomo sile to lo lojojumo won wa tu fo fun mi po accident loju ona eyi to tu ko mo e sile gbogun won pada won ba won layo atalafia mo gbe Olorun ga denele keji ni last week that is so towards the end of the administration pe awon to se jerry ni last week pe they are coming today for greater testimony mo de gbe Olorun ga mo claim testimony yen lori egbon mi kan to wa ni England won da duro tori pe iwe e ko si sugbon nigba ton da duro yen ibi ti won ti da duro ise yen won ki ngbayan pada nibe tori ko to gba e ko to debe gan another person ti debe moreover racist ni won won ki nfe Nigeria sugbon ko to ya mi lenu ni pe nigba ton da duro ko ni ko paper e gan o ti ready won de pe pada won pe pada sibi gbogbo allowance and everything won de fun mo gbe Olorun ga toro ya mi lenu. Amen. Our sisters appreciate God over the siblings. You appreciate God over the brothers, and you appreciate their journey to and fro the camp and the children. You also appreciate God over a brother abroad that was stopped from work because of an incomplete paper of documentation. But to God be the glory, even when the documents are not yet complete, God, because of our father, spoke something last week that for those that testify, that they shall come with a greater testimony. And she's testifying that the brother will come back to work, and every arrears, every
every pay that ought to have been given, that they gave it to this brother, even when the work is not meant to be given back to him, but God miraculously did it in your life. That thing that you did not deserve, miraculously God will do it for you. Eba mi ni Oluwa logo. Eba mi ni Oluwa logo. Eba mi ni Christ na logo. Emi ni alagba D.O. Ajayi. Mo wa lati Oke Aro Logun State. Mi o ki sajeji mo bi bayi. Mo dupa lowo Olorun, mo de dupa lowo Olorun. E baba wa to lori oke. E gba wi pe iranse Olorun si wa o. Mo dupa fun pe to Olorun pe won. O dun mi pe awon egbon mi to introduce mi si bi won o si awon enikan o si laye mo enikan yoko wa. Sugbon mo dupa lowo fun iyanu tan se inu aye mi. Eni lo pe odun marun ti mo tese won nu church yi. Mo dupa Olorun pe iya to Olorun se inu aye mi te ba ni ki ma ka opo. E ri pe mo ti je isagba Oluwa. Ohun akoko ni pe nigba ti mo de bi mo je nikan ti ka kiri ori oke lati lo gbadua Olorun ba mi se ibi ni gbogbo e ti wa oke. Ikeji mo je isagba Oluwa n bi pe ikankan sele si mi gba kan esisi ode to wonu yara mi nipase omi alayo nkan ta lo ogun efon si ta lo flit si to sise omi alayo oporo e se ri tin ba ti ke ma ka ore t'Olorun se fun mi ni bi ma gba yin lakoko pupo ju sugbon nkan ti mo kan le so ni pe Olorun se mo wa ko awoko se baba wa kan lori oke yin awon to le je ti oro ti mo so yi wa nbi lati 2012 ni mi o ti fi glass kawe mo mo kawe loru mo kawe laro baba wa kan loluwa nbi lo so be nbi bayi mo wa so pe niwon gba t'Olorun le se ti baba yi ki lo se ti oni se temi o de se temi emi na lati gba yen mo kawe fluently mo ri awon to le je isagba oluwa nbi lawon alagba mi to je pe ajo wa nbi to le je isagba so nkan ti mo so yi so Olorun se nkan nla ninu aye mi ninu ile mi gbogbo ona e ba mi so pe Jesu o se o. Amen. Se won o le ri eri re yo po si. And that is everything God, for all God I've been doing, that is thousand and thousand and thousand and one thing. But to God be the glory, I appreciate God that God has been so faithful to him. Three of these testimonies is that since 2012 he has stopped using glasses. That oftentimes he uses glasses to read, to work, to do this. But through the testimony of one of our father here on this mountain, one of the ministers of God has said, God has took away his glasses that he can see clearly with his eyes. And since then, he has been using his eyes to read and do other things. And also I appreciate God that sometimes ago, testers fly came into his house. And there were so many that he used bacon and so on to destroy them, but they couldn't. But through the use of the prayer water, God destroyed this tetanus fly. And also, I thank God that God did the miraculous in the family and in his life. More than this, God will do your life in the name of Jesus. Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Mrs. Bello. Lasi. Peace State. Okay. Mo wa dupe lowo Olorun fun iyanu e ninu aye mi. Nitori pe Olorun jo mi loju. Ni akoko mo dupe lowo Olorun wi pe o jo mi loju o ya mi lenu tori pe o no mi je mi nu. O sekun mi derin. Mo gbe Olorun ga tori pe iyanu to kojo igba ti mo ni o se ninu aye mi. Ninu awon aburo mi Oluwa se iyanu. Oluwa to gbe iku fo mi da. Oluwa tun se iyanu ninu ile mi gangan. Ninu aye awon omo iya mi mo gbe Olorun ga. Mo ni ibanujo kan ni okan lori aburo mi kan. O dabi omo ni nokuna to lo sugbon mo mo sha ma wa si wajo ta ma ni se o ti pari bayi na ni tori pe ile o to lo ati bi odun mefa si meja bi mejo sha ni o ti lo ta ri nkan sister wa sha laisi ko ti ori e tori e wale ati e ri soju sugbon mo ko gbe lorun ga pe dijo Friday o kan dede wo ni wa tari fo address odo mi mo gbe olorun ga to mo si fo lo pe amisho ti pari na ni e wa mo sha bere si pe ara melo iwuloku ngbo pe olorun se iyanu na o de wole wa fura re laye to pe ni wa to wa yi o olorun ma ba mi ba ye pade. Praise the Lord. Amen. I'm going to appreciate God in no ramification. I appreciate God for protection, for provision, and also appreciate God over a sibling that has been gone for a long time, for more than 6 years, as a prodigal son, that he could not even locate the person. But to God be the glory, last week Friday, she kept on praying over this person, and last week Friday, the person came all by himself to this our mommy. Every lost good thing shall come by themselves in Jesus' name. Praise the Lord. My name is Mrs. Oyegunle from Agege side. I want to appreciate the name of God for what he has been doing in my family, for the healing of my baby and for the younger ones. I want to appreciate the name of God.
The major testimony that I want to give this morning. Last week, when my Sunday school teacher was giving her testimony that what she did not even pray for, that God did for her. And I've been praying for a particular instrument. Over 4 months now, there's somebody working on it for me. If I call the person, sometimes it will show up, it will not do it. There's one that is supposed to repair, and there's one that is supposed to bring. It's a very major instrument. But when I called him, he didn't even respond. He would just be, I don't know, over 4 months. But last week, I took Omi Alayo. I decided in my mind that when the testimony was going that I want to share testimony on this particular thing. I took Omi Alayo home. I sprinkled on the one that is repairing. I said, Lord, let this man bring all this thing by himself. I don't want it to be giving me, putting me in his coming. And on Monday, he came. Even without calling, because that's how he has been promising. So on Tuesday too, he came. On Wednesday, that thing started working. I want to appreciate the name of God. I give up the glory. Praise the Lord. Amen. Amen. I'm going to appreciate God over healing. I want to call the Lord on my own. Gbogbo awon to Olorun wu awon son kuro ni gbogbo awon isan won o si dupe bakan na wi pe awon ise won kan wa te pe eke nikan ti ma tun se ko se ma ko wa sugbon ohun gbogbo o fi ni de ni fola dola awon si lo mi iye pelu igbagbo pa na fe jeri lojo oni pe oluwa mu arakunrin wa o la se pe mo fun fura mi pe Olorun si mu wa gbogbo re to ti nu wa oluwa yo mu won wa o praise the Lord, praise the living Jesus. Oruko mi ni Mrs. Olaniyan lati ipaja mo dupe lowo Olorun alaye ti o je ki emi atomo mi so gbese ta mo wo ta mese ni last year another mo mi do ni bank to nsise mo ro pe npo de di last month lo gabi ni bank manager ba pe mi pe se omo mi ti pe mi mo ni pe mi pe se e ti pe pada ni o ni so ti pe mi mo kan pa phone ni mo ba pe omo mi pe ki lo sele o ni ta lo so fun mi mo ni ki lo sele Only police station lo nwa mo ni police station ki lo sele oni ohun op account fe ni kan o lo nton lo se fraud oni so o na ba gbe ohun o na so pe ko n so owo yen ni le ni jo yen mo ti fe rowo asharo ni rand come at mole mo sha fun mo send owo si won tori osogbo lo nse won wa gbe case won wa si badon ni yagonku mo ro pe ngba to wa di last week mo kan wa si bibi gba to pe mi o wa ni tori jo yen na bere sini so atun ma bere sini so wo mi which is 50,000 every month mo sha tun wo yen mo ko fo mo mo wa mu omi alayo ti mo ra njo yen o ba fe pada lo mo nigba ko to tese wo police station yi mu omi ko ja ko de ma so pe jesu o se ko to ba won lopa yen soro mo ni tori pe mo nso ida mewa mi de ni gbese ti o se temi atomo mi ka san omo yi lo de n sanu mi iwo olohun ni mo ni o gba ninu ogun to wa n lo waju mi omo yen ba lo ni ijo yen mo ro pon pa to di 5 mi ori ko pe mo na ti tomo imole mo ni wo lohun iwo ni mo mi o na lohun mi loro kan sa bi omo yen se ma pe mi pa do lohun oni credit ni o ni o ma ti ni ogba owo to mu lo o sugbon so pe ko ma so gbese kankan mo ti ri eni to se fraud yen mu o de pa to fun Jesu to se dara na yi mama yi amen aye oni daso gbese fun wa o amami samje go go did that his son was implicated he works in the bank and he was stopped after some months he was called back to come and pay what he did not owe and they could not vindicate themselves but God be the glory he prayed with faith last week and through the use of the prayer water the child went back to where he was paying the money on installment. By the time he got there, he said, thank you, Jesus, through the use of prayer water. By the time he got there, the person that did the fraud has been arrested, and all the debt they ought to have paid has been canceled today. Every debt, either it is your own or not your own, God will cancel them all. Praise the Lord. My name is Bisola Gbadamosi from Yano Paja. Modupe lowo Olorun to je kawon eyan bo ba to fo seno na mi. To je kin kekere di opo osun gogan. Oko mi pe mi ni aliano pe ohun ni accident. I was surprised by accident ke pe from nowhere ohun kan gbogba pe o to 5 to 10 minutes te pe shock yen mu ohun o le dide
kúrò nínú mọ́tò nínú AC sweat bẹ̀rẹ̀ sí ń bọ́ lára òun. The next thing ti mo ṣà ní kí n ṣà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé torí dẹ́ pé ẹni tó ní hypertension ni tó ṣe máa gbabẹ̀ lọ nìyẹn, pé àbí torí gbogbo ilẹ̀kùn mọ́tò yẹn báyìí ó pìṣ wọnú lọ́ba nínú ibi tó ti ń drive ni. Driver ṣe bọ̀ mo ṣà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wà láàrin àwọn èèyàn lọ́jọ́ tòní tó jẹ́ kí n máa sunkún, tó jẹ́ káwọn èèyàn máa bọ́ bàtọ̀ fọ̀ sẹ́nu nà mí. Ẹ bá mi sọ pé Jésù ò ṣe o. Amen. Sisters, I've been God what God did in our life yesterday, that God saved us from a terrible accident that ought to have turned out to widow today. You shall never be a widow in Jesus' name. Praise the Lord. My name is Israel Olaleye. I want to give God the glory. Ever since I've put devil to shame on this mountain, God has been favoring me. In all round favor, I bless the name of the Lord. Praise the Lord. Amen. Wọ́n ti wọ́n lọ lọ́rùn pé àgbà táwọn ti fi sátánì tán ti dojú tì í nínú ìjọ yìí olúwa ti ń ṣojú rere sáwọn. My name is Victor Edegba, coming from Mushin. Some time ago I gave my life to Christ by my mom who taught me the word of God. Afterwards, I started preaching the gospel to my friends and they gave their life to Christ. One of the friends that gave their life to Christ came to me and she said she had a dream. In that dream, she said she saw a friend strangulating her to death. So I gave her two prayer points. The first prayer point was, any person that is strangulating her to death, I command that person to strangulate their self in Jesus' name. The second prayer point was, that's my friend, Sam, that is strangulating me to death. I command those hands they are using to strangulate her to death. I command those hands to strangulate yourself. And then they put in the name of Jesus. When she got home, she started praying about it. After praying, her co-tenant started shouting and complaining. Why is she shouting? But her mother said, don't mind them. Continue your prayer. She continued her prayer. Afterwards, she slept. She had a dream. In that dream, she saw her friend, Sammy. This time, Sammy was not strangulating her, but Sammy was burning to ashes. Is that a testimony? She woke up safe and sound. Praise the Lord. The advice I want to give our mommies and daddies is to teach their children the word of God, so that their children can give their life to Christ, because Jesus loves little children. Praise the Lord. Thank you. Amen. Ṣé ọmọ tó dáwọ́ àmúṣin báyìí? Ọmọ Jésù yẹn láti múṣin. Wọ́n dúpẹ́ Ọlọ́run fún ètò aṣọ ayé àwọn Ọlọ́run lu màmá àwọn fún àwọn láti gba ayé àwọn là nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n fi ń kọ́ àwọn pé láti gbà ilọ̀ àbẹ̀rẹ̀ sí ní wàásù fún àwọn ọ̀rẹ́ àwọn, ṣùgbọ́n nìkan ní àwọn ọ̀rẹ́ àwọn tó fààyè rẹ̀ fún Jésù pé ó rí ọ̀rẹ́ rẹ̀ lójú oru tó bẹ̀rẹ̀ sí ní fún Ọlọ́run, ó fẹ́ fún Ọlọ́run pa, ó wá bá pásítọ̀ rẹ̀ pé wọ́n máa fẹ́ pa mí lójú oru. Pastor wa fun ni adura meji bi pe ya lo gbadura meji pe en to ba fe pa mi yo para re en to ba fe fun mi lorun owo re en yo fi para re pe lojo keji to ba pada sun ori ore re to fun ra re lorun pa to si jona loruko Jesu ota wa yo fo ara won sira won won so fa won bi pe ka lo akoko lati fi wa so fa won omo wa ka jere won fun Jesu. Praise God. Emi ni alagba Adeniyi lati Ijoko. Mo dupe lowo Olorun ori oke wi pe lati gba ti mo ti ori oke yi Ọlọ́run ń gbọ́ àdúrà mi. Alágbára kan wà ládùúgbò mi, opposite ilé mi gan ló wà bí bá ṣe ń halẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé láàárọ̀ mọ́júmọ́ ìjẹjọ wọ́n kàn sọ wípé ó kàn pé bó ṣe gbẹ́mìí mi nìyẹn. Ó nìkan àdúgbò nǹkan ni but Ọlọ́run fi àjùlọ hàn. Ẹ̀rí mi kejì ni pé ọmọ mi tó ṣe WAEC gbogbo pépà rẹ̀ ó kíá rẹ̀. Ẹ bá mi pé Jésù ò ṣe o. Amen. Our lady said, God, God, there's a particular man, there's a particular person in the street that is the stronghold of the street. But to God be the glory, God took the stronghold away. And also, I pray God over a child that did a WAEC exam and he passed at once. Praise the Lord. Oruko mi ni Adamson Elizabeth from Ijegun. Mo dupe lowo Olorun nkan t'Olorun se nu aye daddy wa last week. Won lo si side Ikoyi yen. So won wo Maruwa. Igba ti Maruwa yen sha n lo on speed. Tire waju yen o fo yo danu. Mo dupe lowo Olorun pe
won o fara pa ko si nkan kan to se won de eri mi keji ni wipe last week Friday a pump omi sinu tank so laaro Friday lale Friday ngba to ma mojumo laaro tank ye ti wo lu ile fence egbe wa so mo dupe pe ko se nkan kan lese ko se anybody lese egbe ori pa nlo kan fo mu yin olodun logo fun to lohun se praise the lord amen. I want me to say what God did in her life, that God saved the husband from a terrible Marwa accident. And also, I say God that as a tank filled up with water that fell overnight. But God with the glory did not destroy anything and did not wound anybody. The writer of this news, I thank God for all God did, protection over the family of the writer and provision here and there. You also have to say God that God gave success to one of the children, that he passed the WAEC exam at one sitting. All our children shall do well in Jesus' name. What do you pray for our ball on Lora? You want you come on, what she don't woo? Oh, she shall she already shall learn to say, dear. No, alone, you know, I like better. Move back, did the Lord say, Kerry, Yahweh, your name is Yahweh. You are the miracle working God. Your name is Yah. Sing it out. Oruko mi ni Mrs. Bola Adablu Olotun Bola Battery Esho Akinlata Street Church Ipaja. Mo dupe lowo Olorun ori oke to fi arun gba omo mi kan wa se pe this is sister Meke Fan se ko ma se wa se pe ma se and so. Mo dupe lowo Olorun pe ni odun e bayi se o tun mo ma se. Mo re dupe lowo Olorun pe mo pe se pe Olorun o mu lo si igba. Ko si jagun jagun na ma so lo pa na to le ni kemi ma so pe o reti baba se lori mi ase bi mi o Olorun seun. Oh Lord, see you. Amen. I'm always having to go over a child that has been sitting for a while for 6 times and he has been defeated by mass. But this year, God defeated mass on his behalf. And he believed that soon as he'll be admitted into an institution and success shall be the, a portion of the child in Jesus' name. Be salo mo dupe lowo Olorun to tun ka mi kun awa laye eyan loni tori ijejo bayi kojo pe mo ra korode bi kojo kan ni sugbon mo wa gbe Olorun ga lopo lopo pe baba bi baba se npe adua nla nla ni ijejo okan bo si mi lara bayi Olorun ba n gbe gbogbo ogun danu olu o se e ba n pe Jesu o se Jesu o se o amen. Our mommy is appreciating God for great healing. That last week, he almost crawled down to this place. But after the program, every sickness in her body disappeared, and she's appreciating God on this. Emi ni Jesu fe, o fe mi ye ye. Emi ni Jesu fe, ranju gbogbo yin lo. Amen. I'm Brother Funsho from Ilu Ipaja. Living water did wonders to my neighbor. That my neighbor was attacked with an arrow. They call it avaja. I don't know what the English name is, but I promise him that our Jesus can heal him. Last week I came, I bought the living water. I gave it to him. Today he's been going to work since some days ago. Now, the second testimony is about my daughter. After my wedding, the first pregnancy my wife had, after 3 months, got famished. The second pregnancy, 2 months, famished. The third pregnancy, after 5 months that she's been attending the clinic, doctor told her, there is no pregnancy in you, it's fibroid. We need to flush this. I told her, it's Jesus puts a baby in your tummy, not a fibroid. That hospital will not go there again. So when God and this very daughter, after she, what God did is that excuse me, praise the Lord. I'm overwhelmed, that's why. So what God did is that she passed
a WAEC exam. And she told her mommy that if she did not pass, he would have absconded. I say, absconded, eleyi o ye kin gbe ogbo pe lori e pe oba salo salobo. Thank God that she passed very well. I'm giving glory, God the glory. Amen. Eriwon akoko ni pe Olorun lo miye lati wo arakunrin abi ara alajogbele won kan o wo san kuro ninu arun ti won ko mo ati keji ni pe omo ti osu re to po osu me marun ninu oyun ti dokita kan pe ni fibroid laipe jojo o se don wa yeki o si moke loruko Jesu on gbogbo tota ti ka ku pe ko le se se ninu aye re Oluwa yo so di sise lowuro yi. Praise the Lord. Oruko mi ni Funmilayo Daramola. Mo wa lati Ayobo. Mo gbe Olorun ga fu ogun ojo pipe ito Olorun senu idile mi. Oko mi ti wa ninu case kan lati 2003. Lana bayi lo Olorun sese tu won sile layo ati alafia. Mo gbe Olorun ga pe emi wa oba to joko bo sinu wahala na. Mo yin Olorun oloke yi Olorun to gbo igbe ati ebe mi ti o je ki ojo ti mi. Praise the Lord. Shut up, eh? Mommy is absent. God in the level. Her husband, that for good 13 years, the husband has been attending to a case court, a case in the court. But yesterday, the husband was vindicated. Every case is in your life, spiritually and physically. Today, you shall be vindicated. Praise the Lord. My name is Sarah Okewole from Oluwaga. Mo dupe lodo Olorun fun iyanu ti Olorun se nlaye mi mo dupe fun itoju to sawari mi ti o je kin dadakuda ide eri mi ni pe in fact I don't know Olorun ya mi lenu o ya mi lenu owo kan wa ti ma nso lododun but o ti ye kin sanwo but ko ti e si ten kobo lowo mi but mo gbe Olorun gan tori pe Olorun lo ma nse a wa ninu prayer meeting fun mi den rin but mi o fe distraction mo kan pa ni Olorun de lo eyan fun mi to je pe owo yi kin sowo kekere o de san gbogbo owo na li eyin mi Simi de wa simbe o de wa o de ko gbogbo wo yi sile praise the Lord. Amen. I want me to mention God that has particular depth to service yearly, but to God be the glory. God use a particular person to service the whole depth. Your debt today shall be paid. Oruko mi ni Esther Obade lati PCS Simbi. Praise God. Mo dupe lowo Olorun to pe ni jejo mo jade mo dupe lowo Olorun pe Olorun yan kun idile mi. Satan wa gbogun lati le tun mu idile mi ko tun ko sinu wahala. Mo dupe lowo Olorun tori pe kini eyin a mo mi won ton je ni osan won wo teli pelu omo pelu gbogbe. Teli den supply won ni ina. Jen yen supply won ina ina de si jen yen de si mu ina lori ni oke de to je pe jen yen jona beyond repair ni paratagba mo dupe lowo Olorun alaye to pe oluwa o pa mi lekun ko je kon wa ko sekeseke si mi lowo kon a fi gbe wa ninu ile pe ati ile onile ko jona awon mo mi o jona mo ile won si jole onile ogo ni fun ko Olorun alaye. Amen. I want to be appreciating God over our child that God did not allow them to be involved in fire accident, and God did not allow the family to be implicated also. Praise the Lord. Oh, come in, Mrs. Sunday. Lati ilu kola. Mo dupe fun anu ti mo ri gba. Anu ni mo ri gba o. Anu ni mo ri gba. Mo gbe Olorun ga nitori pe ogun ojo to ti pe ngba ti mo wa ni kekere. Ni mo ri iwon yen. Mo ri pe mo duro mo kere gan gba yen mo wa pe awon alagbara meji kan won mu mi dani awon na ma si mi mo ani ko si mi pe ti to ba si mi pe ma ji nkan ti mo so nkan ti mo ri mo niyan mo wi pe won gbele won si eni yen jo mi won si ni soju mi won bo mo le sugbon gba ti dani ni assignment to fun ati last week leki ti wa jeri o assignment to fun ayi mi te won pa ma fun wa ni assignment pa ma fi assignment fun wa be si ni ka po oluwa mo fe ko fun mi ni emi tutun olorun wa fi won yan mi mo ai pe mo duro again mo ai pe o wa ibi to si yen te pe mo ti ran ti mo o wa be si ni wu eniyan na ojo mi the same thing ti mo se ri
bo gba aso to wo ti faya bo ki to wo keki to wo le bayi aso to aso teni e wa tu awe again o wa je blue o wa ndogon ah mo ani se bi nisisin mi mo ri anything mo sha du popo lohun tu se ogun yen ikeji mo tu ri again emi ateni ojo so mo joko ngba to de o ko di lekan le ni se mi ri ni pe on so ota mi mole mo ni ota mi ke pe ideke ngba ti ma won ni mo le ja pe olorun fun mi ni segun lati ja ti ma ko fi gbe yin si inu okun yen mo ko ja tolo se tu praise the lord amen loni ide wa yo ja a o si ko re hallelujah amo mi sabi ti ni god that when she was very young she saw herself in a dream. Two people took her to a particular place and they dug the earth and they buried her. And after sometimes this year, last week or 2 weeks ago, her father gave us an assignment to read and decided to read the assignment that everywhere she has been buried that God should release her. She saw herself the same dream that she had when she was very, very young, that she saw that they brought her out from that sepulchre and she's now dressed in rags. And later her clothes were changed. And today she has received her freedom and she will be free indeed in Jesus' name. Her second one was she saw herself tied also with rope in a dream. And God lose her the second time. Permanently, God will lose her. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Christiana Emmanuel. Mo gbe ni Bukunluwa Street. Mo gbe Olorun gan kan to Olorun se fun mi ni ojo Tuesday program. Olorun se ogun ni dile ya ya mi o se ogun yen la se wole patapata praise the lord ikeji mo tu gbe olorun ga lori awon omo mi olorun fi ojo kun ojo won ni ayo atalafia won lo won bo olorun pa won mo ati dile mi then the thirdly mo gbe olorun ga fun ile tan gbe awon ogun to olorun se nbe ni gbogbo ona ko je ki okunkun ko bori imole enu aye wa praise the living jesus amen okokoni bori mole ayo aye wa amo mi sabi she ni God that God make them light and darkness could not overshadow them. You also sabi she God that God deliver her from generational causes from her mother lineage. She also sabi she God that God added years to the years of her children. Loruko Jesu lo ayo da omo wa si o a oni so ku lori won. The writers of this notes are appreciating God for what God did. One, we appreciate God for God saving this writer from accident, from a bus accident. We also appreciate God that God delivered the whole house from a death letter. Satani oni fi iwe iku ranse si wa loruko Jesu. O dupe pe Oluwa gba won lowo ijamba oko. Eyi to ku ti meme awon lo pe iwe akosile iku lori aye ati dile awon Oluwa gba won la patapata. This writer is also appreciating God for what God used the prayer water to do in the life of the writer. That an arrow that was received in the life of the husband that God delivered the husband safely. Won dupe pe Oluwa yo won o gba gba pata lowo ofa eyi ti satani ran sinu aye awon nipa lolo omi iye. This writer is also appreciating God for what God used the prayer to deliver the glory of this writer has set them free from every long time bondage through the open heaven prayer meeting held on Saturday. You also appreciate God that there's a particular situation in the life of the writer that he had this head knock. He had this hotness in the head for months. But during the ministration, God delivered this writer on Sunday from that hotness. And since then, the writer has been experiencing calmness and comfort. Today, your calmness and comfort shall arrive. And you shall celebrate it. What do you want to learn from the two lashes? I want to put it to the quorum. Ati pe o da be ni pe ori ori awon gbono lati bi osu ko nsojo ko nsose pe bi osu lori awon tin gbono sugbon lojo simi Oluwa lo ise ranse baba lati tu awon sile papata lati gba e lo itura de ba aye awon o si de ba ori awon loruko Jesu aye wa ile wa yo gba itura Olorun. Praise the Lord. Oruko mi ni Mrs. Oke Owo, mo wa lati Ogun State. Mo dupe lowo Olorun alaye fun anu alailegbe eti emi ati dile mi ri gba ni ojo Sunday mo ri baba fun awon kokan won de pray fun mi tokan tokan so wa ni ti ma ti dele be kin dupe gidigidi gan o kin dupe lowo Olorun
mo se ko lodo won ti mo de bi bayi ti mo se jade emi e ni o se emi wa so fun mi pe o se bere opin lati bi bayi lo mo wa kunle si bi bayi mo gbadura yen to potokun mo tun dile mo tun yira mo sa gbadura yen lai mo pe oni ko tolorun fe fi se ngba to wa di ale tori omo mi so fun mi ko n lo si bi ise ni jo Monday but meanwhile oge wa pe pe ko ma bo ni Sunday pe ka won le tete ji lo si bi ise bo se lo niyan awa ti mura ati sun because after 10 ni mo kan gbo kokokoko ni ara ilekun iwo ta niyan ohun ti mo gbo strange mo n ta lo nitohun mo ba si lekun mo wa ri omo mi okunrin bo se fowo di aya mu leleyin to gbogbo eje o ti kun are ki lo sele won wa accident ni nibo won wa ni ona ijaye nbe yen pe ori okada na won wa ngba to ma gbo okada yen o ni guy ti o wa to to town jo fe gbo okada o ni ko n bo saani won so pe keni yen bo saani ko n bo seyin mo dupe lowo lo kan pe arin lomo mi joko si ni ki se nkan ta wi la ba wi so bo se gori okada o ni moto yen ko n bo ni with full speed bo se gba won danu niyan o ni gbo ta won gbo ba o ni kan to mo mo ni o mo anything mo so eni to wa pe gbeyin o ni won wo number to ko le soro mo eni ti o pe gbe ko to pe wo kuro nle yen o eni na wa pe nkan bye bye ti sele yen lo wa gbe omo mi wa sile ni oro ojo en sasa di hospital mo wa so olu asanu mi ma je foju su kan mo ma je kaye ka mi leyin o kan ma be si ni gbadura ade be sa wari doctor sugbon mo pe church mo dupe pe am baba ati mama ati gbogbo kan ti mo pe ni oro ojo yen won fi adura ran mi lowo gidigidi won wa ni pe agbono lo se esu to ko le soro o sa fowo di ayamu o wa ni pe nijo keji lo se wa salaye fun gba to le soro lo ni pe kaniki se bagi to n gbe pon si eyin ni ipe eyin won iba kan tori pe eyin lo mu lo sile to fi bara e ninu gutter mo dupe lowo olorun gba ti won so pe a ma lo se esu mo an so mo ni wo olorun omo lewa positive resource mo fe gbo mi fe gbo negative ma je ndamu lori omo fun olorun wa se yanu gba ta wa de be ton wa hu se esu gbogbo aya ti ese to so pe won se no ni ko si won kan to se mo wa dupe lowo olorun baba de gbadura fun mi tokan tokan ati awon mama ati gbogbo kan ti mo pe mo dupe lowo olorun pe olorun je foju su kan omo ko je kai bo pata gba ni je si ona na mi fun ide yi ke ba mi dupe lowo olorun pe jesus se un ni emeta Jesus, Jesus, Jesus. Amen. Ah, ni foju sukun omo. Won si ni foju sukun wa. Ah, ni ku ni rewe rewe. Our mom is actually going to work all day in her life on Sunday that he saw our father in the Lord and our father prayed with her and told her, go back home, appreciate the Lord very well. But by the time she leave here, she started the appreciation from this auditorium. By the time he got home in the late evening, the son that went to a working place was brought home, could not talk, was dumbfounded, filled with blood. But by the time the x-ray was done, nothing was found. It was an oncoming vehicle with a high speed hit the brother on a bike with other passengers. But to God be the glory, God was his protector. Nothing happened, no core broken, no broken ribs, and no fracture. Loruko Jesu o ni bodun yin lo. Praise the Lord. Oruko mi ni Mr. Makinde lati Egbeda Akonjo. Mo dupe fun Olorun fun anu re lori mi ati idile mi. Idi ni wipe o ni owo kan ti mo fe san due to some things. Owo yen o wa wu ku mi lorun. Mo sa gbadura si Olorun, mo bo Olorun nikan so. There was a friend to ye pe ore mi ta sumo ra gan, mo wa seri lo sodo e. Ibi ta ti wa n discuss. Mo kan te so nipa nkan yen nipa nkan bayi de wu ku mi lorun but mo ni gbagbo na Olorun pe Olorun ma ba mi san gbese yen bo se ni ah okay ti ba se tun awai ma lo le o wa ni ko hun lo drop mi sile bo se drop mi sile tan tut ni tuto bi Olorun mo te expect e tori mo obere lowo e bo e to ba ku yen pe kin gba mo ni kini e o ni nkan ti mo so le kan ni pe ohun fe ki ma think pe adupe Olorun ti segun fun mi bo ye ko mo ye wo ni oni ki lo fi san gbese yen idele ni mo ni wa dupe nitori lo Oluwa san gbese mi fun. Amen. Show ti san gbese e gbogbo awon eleyi to ku yo san lasan pe our daddy is actually God for God did in his life that he was indebted to a particular person and this debt make him to think but to God be the glory miraculously friend to pay the debt. All our debt God will pay in Jesus' name. Praise the Lord. Oruko mi arakunrin Akinwole AM lati Anapaja. Mo wa lati fi ogo fun Olorun nitori pe
Olorun je olotito o je alaanu o si je oluran lowo oni sam so wi pe opolopo ni idamu awon olododo gbo olorun ma ngba won ninu e mo fi ogo fun olorun fun abo lori ebi mi awon omo mi olorun o fi won damu mi oro sele sugbon won yan won se bo se won ikankan dede resign pe ibi to ona hold up ti poju won wo pe bi ti gbogbo aye tin so pe ko ri se won gba to ma di January won pe fun ise miran mo fi ogo fun olorun fun abo ati ipamo emi papa mo tun dupe lowo olorun fun opolopo ise agbara ti olorun ti owo mi se mo mo pe mi o ye mo mo pe mi o to sugbon odun 2015 o je odun ti aisan be mi wo lopolopo igba bo ti le je pe olorun o gba mi laye lati sun sile gan gbogbo nti o se mi ri o bere si farahan o bere si farahan o bere si farahan to be tan o mo fi so wi pe ka won ma ra ogun ranse ni eni gbogbo igba sugbon o kan so nu won pe e kan fe waste owo yin ni baba o ni lo opolopo lo wa nu wardrobe e ti o ni fowo kan mo yin olorun logun tori pe mo gba olorun gbo ngba to tasiko kan mo a so fun olorun ti awon isan ba ni e lara lati wo san ran dokita emi o ni lo hospital dokita ko wole wa ko wa sise to ye ko se asen wa asen bo olorun fun mi ni isegun sugbon ni bi odun se ma pari mo kan ri pe oju owo osi yi o bere si se ba kan o yo mi lenu to je pe tan ba tan bayi mi o le laju se ma wa ra go soju ni to ba de je yen nikan ori ma gbona o ma fo mi opolopo ibi ti mo fe lo mi o le lo mo sa n gbadura mo n gbekele olorun n gba to di Thursday to koja mo pinu lati wa bi mi o fe joko sori altar mo ni kin joko saarin eyan ki le ma raye fi owo bo sugbon mo dupe lowo olorun nigbati adura bere ninu gbogbo laala won yi mo ma ni igbekele pe bi enikeni o gbadura fun mi iranse olorun baba wa ni bi o n gbadura fun mi ile ifi mi lokan bale mo mo pe ti certificate iku ba farahan ohun lolorun ko ma fi han yo si ti faya kemi papa to mo ogo ni fun olorun loke orun mo se duro ni bi njo na ti a bere si tan minister lojiji won kan daruko pe enikan wa ti oju ndun mi o ba won so mi o song ati e ti rira lodun yi which was very unusual mo ni ta ba paris ma so fun won won ni enikan wa nbi ti oju yo lenu mo dupe lowo olorun pe emi loju yo lenu sugbon oju yen ti lo idi ni ti mo fi wa dupe mo fi ogo fun olorun pe irora to wa ninu oju mi o mo pe bo se buru to niyan sugbon lati ijejo mo lati ra audio bible tori ati ka bibeli o se se mo sugbon lati ijejo mo n ka bibeli e ba mi ke hallelujah amen se o ti se ti e eyi ti o ku ti o ti se yo se la se pe e ma binu ani yo se temi la se pe our dad is appreciating God in all ramification of blessing. He appreciate God for favor over himself, over the family. He appreciate God over healing that throughout 2015 there was a lot of sickness towards the end of the year. But to copy the glory, the best doctor, the greatest doctor, the first doctor ever made, he let him and he gave him perfect health and appreciating God. But towards the first days in this new year, he had this eye problem that disclaimed him to even read his Bible. But to copy the glory, on Thursday, he came here for the first time. He never discussed our Father and the Lord. And our Father and the Lord made mention of his problem. And the eye problem was off. And now our daddy can read his Bible perfectly. We're going to do your learning. Loni, I hope by was something. Praise the Lord. Oruko mi ni sister Funmilola. Mo wa lati gbe na je. Ope mi ni wipe gbogbo lati eyen mo fi travel. Travel yen ko n se itosi ona jijin ni mo travel lo Daura State emir of Daura State o se we omo yen se wedding mo travel lo be yen awo plane
awa meji la wa nu moto aya mi nja olohun de so rin ajo yen adebe laya ta lafia atu kuro nbe yen wedding kan na tu wa labuja atu lo be yen na by road ni olohun de so rin ajo ataya o fo break o ja so atu kuro nbe yen na atu lo si sokoto state wedding na ni moto yen na la tu wo taya o fo kini kan ase adebe laya ta lafia tu pada seko so bi mo se wa joko si be yen ton mo ni eje njade ke ndupe tori kin se pe boya mimo se mi gbogbo irin ajo yi ti mo rin layo ti o si pe ba ti mo ba ma ti lo so elekeju ni wi pe lana eni ti omo mi ba sise o pe mi won se pe mi lori phone aya mi jam ni he ti omo yi ti se nkan ni o ni mami e ka paper ni mo ni mi ra paper o ni e ki mi ku orire o won ti so mi di DG mo ni I ma se o ope mi ni ti mo fi wa dupe ni wi pe lati igba to mo yen ti n ba rin won pe mi pe o se nkan buburu won pe mi pe amo mi e ma bo pe nkan to wa se di ope mi ni ke ba mi ni Oluwa logo amen. Mommy is appreciating God. There is no little journey. He appreciated God throughout the towards the end of last year. He embarked on a very dreadful 3 journey from here to Dara, from there to Sokoto to Abuja. Throughout this whole journey, more than 12, 13 hours journeys, God saw her through, and she's appreciating God. She also appreciated God over one of the children that God gave favor to at the bus place, and God make their child to be source of blessing to the boss. And today you shall be a source of blessing to everyone that comes across you in Jesus' name. Praise the Lord. Oruko mi ni Sarah Okewole lati Oluwaga. Mo dupe lowo Olorun tori pe akoko Olorun fi owo agbare. O fi yo mi kuro ni gbogbo ewu ni 2016, o gbe mi wo ni 2015, o gbe mi wo 2016. Mo dupe mo yan Olorun logo. Mo tun dupe lori omo mi kan. O saisan. And mo de dupe pe mi o ti erogun a se wahala nipase omi alayo Olorun mu larada. Eketa mo tun wa dupe lodo Olorun pe awon omo mi kan pelu idile won rin ajo kan. Mo dupe pe Olorun mu won lo layo, o tun mu obo layo. Praise the Lord. Mo tun wa dupe ti ekerin ipe Olorun yo mi fun ewu nla kan ni last Saturday pe mo gbe omi kana mo pogi. In fact, I don't know how God did that thing. Mo gbe omi sile ese mi de gba omi gbona yen mo de gbogi dani lowo omi de wa ni Olorun je ko mi e dalu mi lese den ogi ti mo wa gbe mo wa ri pe bese mi se kan agbara kokon ti mi lo sinu toilet to wa ninu living room so gbogbo ogi yen ala toilet yen lo da si ileku toilet era ko dalu mi lara. I bless the name of the Lord. Praise the Lord. Amen. Our mom is appreciating God over series of things, but categorized into 4. 1, you appreciate God throughout last year for God seeing her through. You appreciate God over the children that God saw them through. You also appreciate over a journey mercy of a particular one of the children too. You also appreciate God over herself that God saved her from burn. That is hot water burn. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Sister Oluwadami Lare lati post office. Mo fe gbe oruko Jesu ga fun ohun to se ninu aye mi. Ni ati Saturday, I've been having a kind of hole in my heart. To ye wi pe o n dun mi, mi o le so fun yan, won bi mi pe ki lo se mi. I could not say precisely what happened to me, but in my heart I was feeling like having a hole in my heart. But on Tuesday when we came for the workers meeting, during the ministration, ngba to ma pari ministration yen, what I could not do before, because during the ministration, I was holding my heart like this. But after the ministration, I could sit down and rest my back without feeling any pain. I could do this my hand like this without feeling any pain. Mo gbe oruko Jesu ga fun iwosan pipe e to se ninu aye mi. Praise the Lord. Amen. Our mom is appreciating God for God did in her life, that God healed her of a pain in the heart, and she's hurt and healed it this morning. The writer of this note is appreciating God for what God did last week in the life of the writer for healing, and secondly, that God delivered the writer last week. Also, this writer is appreciating God for what God did, that through praying for Nigeria, that our father instructed us from God, that God instruction that we should be praying for Nigeria, that God answered
the desire of the heart of the writer. This writer is appreciating God that God used the miraculous water, that is water for life, to raise a dead woman, one of the colleagues at work that was dead, to life. And secondly, that God, you appreciate God for salvation of his soul and the spiritual life. And lastly, the writer is also appreciating God that God disappoint and disapprove the plans and purpose of the wicked ones over the life of the writer. What do you call Olorun Poluwa Lomiye lati ji oku dide arabirin won ko ni bi ise to ku to lo aso dala e gege bi oruko mi na po mi omi ye ati on keji pe Oluwa gbo ko awon la o si gba won la won dupe pe Oluwa ba imo ta je lori aye won so ti baje lodo ti e e so po baje o wa ni mo wa laye mo wa laye God, praise the living Jesus. Oruko mi ni Ayelegun Rachel lati Adewumi Avenue Ayobo. Mo dupe lowo Olorun ni ojo isimi to koja. Mo ni kankan to wuwo ninu okan mi. Mo ba pe sister mi Mommy Daniel, mo ba pe si beyen, mo wa salaye fun pe bye bye bye. Mommy, the Lord will surprise you. And truly, the Lord really surprised me. Along there, she go where? The case is settled. Praise the Lord! Amen. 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 Your case will be settled today in Jesus' name. Our mom is appreciating God for what God did for her on Sunday, that she has a burden on her heart, and she spoke with a sister, and the sister spoke a word of faith, and she took it by faith too, and today she's sharing her testimony. You will share your testimony. Praise the Lord! Praise the living Jesus! Mo dupe lowo Olorun fun ise agbara to nse ninu aye mi ati ninu ebi mi. Idupe mi o pin si ona meji. Bi mo se de ibi bayi, bi Olorun se dari mi si bi bayi pase omo mi okunrin omo mi kan ni mo fi de bi bayi. Mo ma mu wa si ile iwe kan ni to wa ni side nbe yen, tori pe Ibadan ni mo ngbe, sugbon nipase omo gege bi adura ti baba ti alagba wa gba laaro yi. Se ipinu Olorun o yato si ipinu eniyan. Bi Oluwa se dari mi mo nlo, so lemi yen ni kin gba titi yi, mo ti mu omo ti school lemi yen tori Ibadan ni mo ngbe, ki se kin mi gbe nbi bayi o di pase omo ni mo fi de ibi bayi. Sugbon ise iyanu ti Olorun se fun mi na ni wipe mo ti nso fun yi pe ko dari mi sibi ti mo tun ma josin gege bi mo se nse ni Ibadan to di pe mo kuro. So bi mo se ngbo lo ni kin gba bi mo se gba bi ni yen won ti bi won ijo yen wa je ijo Tuesday bi mo se nlo ni yen mo kon ri akole church CAC yen ni pe church wa nbi ba mba lo mi o mo se atun fi okan si mi mo ngba to je pe mi mo eni ti mo ma bere sugbon ohun ti Oluwa se fun mi na ni wipe o fi owo agbara re o fi diwa mu o ya wa lenu lori omo mi obirin ti mo ti pase re de ilu Ipaja ile iwe lo tin isise teacher ni sugbon awon opolopo awon ni won opolopo awon eniyan ni won da duro sugbon Olorun wa fun ni ori ofe won da duro won ti fun ni we stack sugbon lo bo si toilet lo lo gbadura bo se gbadura lo pada na so pe sister lagbaja e duro e lo sinu class yin ke lo ma sise to ba ya a ba ma yanju e. So bi Olorun se iyanu ti Olorun se fun mi o pa mi ba ti ma dupe sugbon ti ko si aye e pa to fun Jesu na ye mama wa Olorun a se asekun loruko Jesu. Amen. Our mom is appreciating God, one, that God directed her here. She came far away from Ibadan to cater for one of the grandchildren, but God gave her privilege to be part of this the miracle here, and God also did wonder in the life of the daughter that was sacked, but through prayer and prayer on this Monday, God restored the job back to her. Praise God. Hallelujah.
Praise God. Mo dupe lowo Olorun. Mo dupe fun gbala okan mi. Oruko mi ni Lucas Dada. Lati Ipaja. So mo dupe to pe source kan wa ni tosi ile mi. Awon omo mi lo josin lebe on lo soru. Awon ko lebe. If short yo ju bi ile merin ti ile odo mi. Awon ko lebe ni kan bi ago merin abo. Won de kan lekun mo se silekun fun won. Pemi na de le o to lebi porter. Mo te lo to ye mo ma pada sinu ile be mo se subu ni ye. So mo wa ni wundu mi o mo pe mo ni wundu mo te wonu ile da je be se ya. Ejo e ba mo mi alayo omo gan ti su. So mo mi alayo ta mo wa sa bu si Olorun ha gba gogogo. Nu odun 2015 ye Olorun se ya run aye mi to pe opo olomirin o subu baye ti o to lari ma kan kere to je pe o ba be lo. So omo mi kan na Olorun na ti se ya run nu aye re ojo ojo odun ya ti se happening year tan but de pe won mo ba n se meeting. So didide ko didide lo ba lohun wo mo hun wo mo ka ba se bo sa se de wahala ni ye. E omo ye wa nunu yara keji ko n sere o to pe nkan bi agun mewa leni. So Olorun sa gba gogogo to pe mi o le ma so oro pepo. E pa to bujis na baba wa. Amen. How does everything go for his healing that he fell and he got wounded, but through the use of the prayer water, God healed him of the wound. And secondly, God also did not allow one of the grandchildren to get lost. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Mojisola Gbangbala lati Abesan Estate. Anu morigba mi orohun isogo. Anu morigba mi orohun isogo. To ba je ta dura gbigba nipa ta we mo yole iwenu mo mi ko gbe won amo o sibe sibe o poju si mi se lore baba lanu e ma se o baba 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 baba lanu e ma se o baba oluwa seun jesu seun abesan ni mu wa so wa pu pe isele kan sele sa won sa mu kan ninu awon omo mi won mu sa won fi sinu ahamo ah ki leleyi ti je mu sa ngbadu asa in anondi line sa ba se iro ni satani gbogun esu gbogun awon eni bi gbogun sugbon fun iya lenu mi Olorun ori okeye gba gogogo o gba gogo oyin o gba gogo ola bi se ri daddy wa bayi pe ah isele yi ma sele daddy kon rerin ni won ni ki sa ma so pe Jesu seun Jesu seun mo fi gbagbo gba mo bere si so nko so e just so ngba to ma ya won ni ki sa ma dogba fun program o sa n dogba fun iya lenu mi Olorun koja o koja ogbon ma to ye mi o tu nkan ta lero ko ma gba ijo meji ijo meta o gba 6 months o ta npe to pero lati gba emi bi sugbon Olorun fi ajulo han e ba mi yin Oluwa logo. Amen. I want Mr. Abishin God over one of the children that was locked up, but thank you Jesus on this mountain set the child free. Everywhere you are locked up with your blessing, God will set you free today. Praise the Lord. Oruko mi ni Funke Babatunde mo wa lati Nkola. Eri mi alakoko ni pe Olorun se ogun kan ninu aye wa ta tin baja latodun pe to ti pe ninu igbeyawo mi. Olorun se ogun eni ase wole. Bo ninu osu December mo bere si lala tin ba ti sun. Mo kan ri po si mo rira mi na toilet. Mo wa ni mo wa gun lokan mi pe ma so fun yawo ni. Emi eni pe mi gbodo so fun eni kokan. O ni emi fara mi ni kin se ogun yen. Bo se di ale inu osu inu ose ta lo pari yi. Bi mo se bere si ma gbadua niyan Olorun wa dari mi pe adua ti ma gba ni mo de gbadua yen lati ojo yen ogun yen de se lase wole eleketa ni pe omo mi alakoko yen ati emi ati oko mi Olorun fi odun keko ojo ori wa ninu osu ta wa yi. Amen. I want me to appreciate God. She's so happy that God added the edge to her year to the husband and one of the children.
And also, there was a particular problem that I had been facing in the matrimonial home for a long time, but God of this mountain settled her case. And lastly, she saw herself in the dream, being buried, saw herself with the dreadful dreams. But to God be the glory, God directed her to pray, and God gave her victory. Victory shall be ours in Jesus' name. Praise the Lord. Oruko mi ni Mrs. Oladipupo, mo gbe ni Abeso. Mo dupe lowo Olorun pe gbogbo okesoro to nbe ni waju mi, Oluwa nba mi yanju e nikankan. Ninu odun 2015, mo dupe pe Olorun se yanu ninu aye mi. Bi o foju sunkun omo mi kan, e to je pe ohun lagba ninu omo mi. O ni partial stroke. Mo dupe pe Olorun ba mi gbala. O ri iwosan yen, o ri ni aripe. Ko je kin foju sunkun e iyawo e na o si dopo mo dupe lowo Olorun fun yen mo tun wa dupe lori omo mi obirin kan to je pe o lo sipo oloyun gbogbo to ma so fun mi ni pe ohun ri iye ki ma so po ri iku mo wa so fun yin pe a ko mona ton so fun wa ni pe awa ki yo ku iku kiku kan bi ko se yiye mo wa dupe fun Olorun ni owuro December 5 at December 6 mo se pe mi fun Sunday school mo se drop call yen be ni call wole ton so fun mi pe arabirin bi mo so inu mi dun mo ba sare ba gbera ni ba lo igba ti mo de be mo dupe pe Olorun se ko mu emi e lo ko de mu emi omo lo sugbon odo eni mo wa lati jo igba to di 31st mo sare bo bi pe won ma se morning program igba ti ma de bi won ni ko si morning program yupe ale ni mi o si le pada si ile mi bi mo dupe lowo Olorun. By the time ti ma tun fi de bi last week mo tun ti late won ti pari so mo wa dupe pe mo si e leni then e to mi to bo ha ni 2015 Olorun gba fun mi so mo dupe pe mo wonu odun 2016 pelu alekun I se pe mo din iyen ni mo se so pe mo n lati fi ope fun Olorun. Amen. Inu wa oni baje. Our mom is so happy. One God, she actually got over a child that God did not allow the child to die, and the daughter-in-law did not mourn. And also actually God for safe delivery of one of the children too. You also actually got over herself that God preserve her life and a benefit. God gave it to her full. Praise the Lord. Praise the Lord. My name is David Chejin. I stay Ekola. Firstly, I just want to thank God for what God is doing on this mountain. It happened last year. I think that was November or so that we had 30 days prayer and fasting that they say we should pray. So it happened that most of the times I used to preach the gospel. So there's a woman in this environment. The woman, I don't know that the woman, she was barren for long, but I used to see a son with her. So I was preaching to a man that was doing Jericho or something like that. To the glory of God, now the man, God has taken control of his life. So the woman now turned to me and now said, that will God give her only one son that she's barren for years? I now turned to the woman and now told her that who told her she's barren, that she's not barren, that what God wants from us is just simply obedience. So I now said, I was not telling her of the water for life here, that she should come here. So I don't know, maybe she's shy because she attends Catholic church. But to the glory of God, my home that I bought was already filling. So as I was coming to this altar to tell God about the woman, every evening, I used to come to this place. So, because if I'm passing, the woman will be very angry. Will be looking at me. One day she now called me. She now said, brother, shame me, I don't know that preaching that I said, I preached to her, that water for life, that she is waiting for me now that I've lifted up her faith. So as I was studying, I now gave that water to the woman. To the glory of God, I think that was last week. I now went to buy something. The woman was now telling me that she was in one condition. I was looking at the woman. That which condition are you? It's not, can't I see that she's in condition? To the glory of God, I now saw that the woman, she's already pregnant. And I just want to give glory to God. Secondly, there's somebody that has asthma. She's almost like going to 48 years old. And the asthma has been long.
So the spirit of God now told me I should go and take that water for to her. She stays in command. And I gave her the water. To the glory of God, the asthma of how many years has gone. And there's another lady, they called me from Abuja. That one is my friend. They said the sister had a kidney defect. That she has been admitted at Baghdad General Hospital. That I should go and check on her, that I should pray with her. To the glory of our Lord Jesus, I went there. The lady was crying, and you know, I saw people with oxygen. And to the glory of the living God, I now prayed to the water of that lady. I told her that God of this place will do a miracle. To the glory of God, the chief matron there, when they now went for the scan, they now God now restored the kidney. As I was giving thanks this year for all what God has done, the Lord now told me to go there to go and check the sister. She stays in. To the glory of God, the sister was now healthy, and the Lord has destroyed. I just want to return all the glory to Him. Praise the Lord. Amen. Amen. Arakuru adupe Olorun fun itulo asin na aye won. Odupe lori aye arabirin kan to fulu mi ye to tin wa omo fun ni odun sugbon Olorun ya lenu lodun to koja. Odupe fara abirin kan na to ni aisan aikofe ti Olorun lo omi ye lati fi mu iko na kuro ati eni to ni aisan edo didun to Olorun lo omi ye lati fun ni ilera pipe omi ye oni se ti eti. Praise the Lord. Oruko mi ni Mrs. Ojo. Mo wa lati Jaye. E ba n gbe gba ope o wa. Aisan ode mi mo yara o. E ba n gbe gba ope. Praise the Lord. Mo yin Oluwa logo nitori Oluwa wo mi san. Pelu gbogbo nkan to nlo ninu aye nisin. Emi na mo wi pe nkan to se mi yen. Ko kin se nkan to kere nitori eleyi ti o ti e to be o ti mu opolopo emi lo e ba mi Oluwa logo pe mo wa laye mo tu wa laye mi. Praise the Lord. Amen. Our mom is appreciating God for perfectly healing. Praise the Lord. Praise the living Jesus. I want to. My name is Adewale Damilola. I live at Ipaja Ayobo. I want to thank God for His mercy, His love upon my life, and I thank God for saving me from a drastic and fatal accident on Monday on my way to go and attend to a call from an organization. And at the second time, I want to thank God because I was asking God for a placement, but at the same time, I got 3 placements at a time. And I want to thank God because the problem I have now is a problem of choice, which one to pick. But I give God all the glory because I don't know what to say. It's just so merciful to me, upon my family, and every one of my members. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ Ọlọ́run pé Olúwa gba ẹ̀mí àwọn làkò jẹ́ káwọn bá ogun accident lọ. Wọ́n sì ti pé àwọn fẹ́ pé kí wọ́n àfi wọ́n sẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí ìṣe iṣẹ́ fún ìgbà díẹ̀ gẹ́gẹ́ bí ti iléèwé. Ọlọ́run fún àwọn níbi mẹ́ta dípò bẹ́ẹ̀ ọ̀kan ó fún wọn níbi mẹ́ta. Olúwa yóò yà ọ́ lẹ́nu. Ẹ bá mi yin Olúwa lógo. Orúkọ mi ni arábìnrin Ọláyinka. Mo ń gbé ní ìlú Ìpàjá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ìyá 2015 wípé Ọlọ́run ò jẹ́ kí ogun èṣù ogun ènìyàn kó borí mi. Mo yin Ọlọ́run lógo pé mo là ájá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọmọ mi kan tó wà ní ìrìn àjò. Nígbà tó ń bọ̀, mo dúpẹ́ pé Ọlọ́run bá mi mú wá sí ìlú Èkó ní ayọ̀ àti àlàáfíà. Ó mọ ẹ wá padà ní ọjọ́ Sátọ̀dé. Ìgbà tó dé, mo mú rí mọ́mì. Mo ní kó kí mọ́mì kò tó lọ. Mọ́mì wá ní kí mo rí dáàdì kan pray fún. Ó dá kí ènìyàn máa gbọ́ràn. So ọmọ yẹn rí wọn ní ọjọ́ Thursday, wọ́n ṣe prayer fún. Ìgbà wá di Sátọ̀dé, ọmọ yẹn padà lọ. Nígbà tó bí aago 5:00, ó pè mí. Ó ní gósìlò ti pọ̀ jùlọ náà. Mo wá ní sọ ti rántí ka bíbélì ẹ. Ó lóun ò tí rántí. Mo ní mọ àká bó ṣe wà nínú bíbélì ẹ. Nígbà tó bí nǹkan bíi tó 6 ló bá tún pè mí pé táyà mọ́tò àwọn ó ti fọ́. Mo ní bolẹ̀ wà sí ẹ ti dé Ìbàdàn. Ó lóun tiẹ̀ mọ ibi tí wọ́n wà jàre. Àmọ́ ní má wọ̀rẹ́. Jésù àṣẹ ìyanu. Jésù ò ṣe. So bí ó ṣe wá tún lọ, wọ́n bá tún lọ. Nígbà ní tó 10 to 10 lálẹ́ mo ń jẹ lọ́wọ́ ni. Bó ṣe ní mọ́mì mi nǹkan ti ṣẹlẹ̀ o. Mo ní ìyanu ṣẹlẹ̀, ìbùkú ṣẹlẹ̀, ìgbéga ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó ní táyà mọ́tò náà tún ti fọ́ yánmúyánmú pé kò tiẹ̀ wá sí látúnṣe. Mo mọ́ òótá ń bí tó ìlú ibi tó dẹ̀ lọ́dẹ̀ jìnnà gan. Mo ti wò pé Ọlọ́run ni mo mọ̀ pé Ọlọ́run máa bá mi sọ débẹ̀. Ni ó bá dúró, ni ó bá dúró síbẹ̀. Táyà mọ́tò yẹn fọ́, ó ní mọ́tò yẹn wá ń bọ̀ wá mọ́tò míì tí ó máa gbé wọn. Wọ́n dúró síbẹ̀ títí torí ilẹ̀ ti sú. Wọn ò rí mọ́tò.
won ri moto mi mo wa yin olorun logo yi pe awon eyan wa so fun wa yi pe ona yen o da won sa sunu moto yen nkan ti mo so ni pe won mo dupa lowo olorun olorun ori oke yi tori ngba to de stage kan to di nkan bi to le o si wa ni be yen bi ti tire na agun mokala le ti tire ti fo omo kekere de ni omo yen mo wa ni ko ba mi gbe my phone fun driver pe ka mo so pe jesus mo ni pe gbogbo won pe ra won jo bi se wa nu moto won de so be tori ni aro ojo keji omo yen pe mi la agun mefa yi pe se mi ni mo pe driver se ngba mo pe driver yen se mo so pe jesus o ni be ni e ba mi ni oluwa logo omo na gun le ni ayo ati alaafia olorun o je ki ngba letter of lori omo na e ba mi jesus logo. Please, amen. To save our time, let's summarize our testimonies, please. Amen. What do you call a lot of people to ask you now? Yeah, one, Pulu Abamola, Potu Shanu for Momo, O Mudela Talavia, Line if you should go Boala to Bapa de Lujono, Shubolo Mudele, Loro Codesu, our new pardon our Moa. Praise the Lord. Praise the living Jesus. Oru community sister Dari, ni Mualati post office. Mo gbe oruko Olorun ga mo yin Jesu logo fun anu re lori aye mi oba to fi anu to fi ba mi lo ko je ki asiri esu ko je ka asiri ese ko je ka asiri ota ko jo bo lori aye mi ati idile mi elekeji mo fe dupe lori Olorun ni ana oba ti o je ki won wa mu ipe buburu ba mi wi pe oko mi ti payan oba to je wi pe mi mo bo se sise iyanu yen ni bi isale odo yen ni ti o je ki moto won ko lo pa oni maruwa tawon eyan to wa nibe to ko je ko mo be ninu opolopo anu e ti o de si nkan to sele sinu awon to wa ninu moto yen. I bless the name of the Lord. Oruko Jesu mo gbega nitori wi pe ko je ki won ba so pe boya won ti mu won lo si police station tori awon eyan to pa. Praise the Lord. Amen. Ni daran won si ni daran bo wa lorun. Our mom is appealing God over her husband that God did not allow devil to implicate him by killing others. God gave a victory, and also appealing God that God did not allow the secret of sin, devil, and Satan to be covered in her life. Oruko mi ni Mrs. G. Olugodi. Mo wa lati Alafia Close, number 25, Okeshagun. So daughter mi ni admission si secondary school Baptist in B. Mo fi mo area igba ti so gba ta de ti mo de mo add the site kan mo wa be olorun gba ti mo wa fun one program bi pe ko ba pari site a de ko wa layo but since then mi ti raye wa share testimony e mi tolorun ba se ta de wa gba ti mo de ti ma fi ko de bi mo sha ri ise kan mo de lo ise je ki raye wa but mo gbo olorun ga wi pe olorun fun mi lori ofe lodun lati wa yin olorun olorun de tu se ohun to jo mi loju omo yen bo se pass out nibe won de tu fun admission se jab o wo ju ai fun ye ba yin olorun lo. Amen. Our mommy got to know here through one of the children that he took to school, and he now had a vow that if God can finish the house they were building, that he'll come here to testify, and she's testifying. Gbogbo ata kole akoko loyo ba pari re, and also I pray God that that child also passed out and he also had admission in UI. Praise the Lord. Okay, my name is Mrs. Oyenira Baru Aipaja. Okay, I came here sometime ago. I usually come here for prayers. So after my first child, I was always having miscarriage. I was almost giving up, like did for 5 years for my first daughter. So after having, I came here for prayers. I was opportune to meet with daddy, and he prayed for me, he said, as from now, your name is Abiye. I got pregnant again, and I give glory to the name of the Lord. I have another living child. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ lọ́run pé lẹ́yìn ọdún márùn-ún táwọn bímọ àkọ́kọ́, pé gbogbo oyún táwọn tún ní lẹ́yìn yìí ó ń jábọ́. Ṣùgbọ́n àwọn wá sórí òkè, àwọn rí bàbá nínú Olúwa, bàbá sọ wọn pé lákọ̀ọ́kọ́ yìí ó àníyè ni wọ́n máa ní. Wọ́n sì ní láníyè, wọ́n sì gbọ́mọ náà wá dúpẹ́. Gbogbo àwọn aláboyún wa àtàwọn tó ń wojú Ọlọ́run fọmọ lórí òkè yìí, àní fi ṣe ọdún tó kó lè jẹ́. Lọ́dún yìí ó a ó bá wọn jẹ̀rẹ̀ sí. Àníyè ni wọ́n sì ní. The writers of this note is appreciating God for what God did. He appreciated God for healing. God healed the writer from a severe pain through the use of the prayer water. And this morning also, God healed this writer from a scorpion's bite through the use of the prayer water. And also, this person is appreciating God over a granddaughter that God saved the granddaughter from accident 4 times. I don't know, maybe last year or this year, that God saved the daughter from
for accident. And also, I appreciate God that God provide for the need of the family. Has he done your own? Are you sure? If you are really sure he has done your own, why not rise up and pick a particular song that you love so much to appreciate him? Appreciate him for what he has done, for what he's doing, and for what he's going to do. Oruko mi ni Esther Aranti Ola, mo wa lati Olawuyi Street ni Ikola nbi Ikola. Mo dupe lowo Olorun fun ore ti Olorun se fun mi ka to se odun ye tori gan ti mo wa ti a ba so fun wa pe elomi wa ni siko ti mo ti o fi so ni to se mo jo kan ninu won mo ni Oluwa gbogbo e se wa se bayi gba mo dupe lowo Olorun ki to po ninu isin ta se njo yen ni mo ti n gbo tan ti n pe mi lori ago ṣugbọn mo dupe lọwọ Ọlọrun pe Ọlọrun si ọdun ayọ fun mi mo dupe mo yin Ọlọrun logo onara lo gba ya mi lẹnu mo yin Ọlọrun logo awọn ọmọ naa ti wa ba mi sọdun won pada sile won layo atalafia mo fi yin fun Ọlọrun gbogbo mi kinde. Amen. I want me to sing God for God day that before the Christmas our father said most of us we are see agitating how God going to celebrate the Christmas and the New Year for us. And mommy said God surprised her and celebrated for her. And I know she, God did in your life too. Praise God. Emi ni Mrs. Adetola. Lati Ikola ni Ipade Agbado Olorun Ogun State. Mo dupe lowo Olorun fun ohun lati o se ninu aye mi ninu idile mi. Mo dupe lowo Olorun lati mo dupe lo lakoko mo dupe lori ise iranse awon baba wa lori oke yi oba to nse iyanu ninu aye gbogbo eniyan ni ori oke yi oba to wa pelu won ti o fi won sile mo yin Olorun logo ni gbogbo ona ogo ni foruko Kristi mo dupe lowo Olorun lori idile mi lori awon omo lori lilo lori bibo lori gbogbo adawole won ni gbogbo ona Olorun ya mi lenu o nse iyanu eyi to koja ogbon imo ati oye mi mo tun dupe atemi ati idile mi atun wa laye awa laye loni atemi ati daddy wa atun wa ni ipejopo tozi akoko toni ni ijeta ti a nbo ni ibi accident sele ni oju ona nipa ese olokada nipa ta tu dide lori ile elebi ti satani to gbiyanju o ya gbogbo awon eyan lenu pe ah nibi bayi Olorun se iyanu o gbe wa ro o di wa mu o wa ni ati wa ko je ka doku loni ogo ni foruko Oluwa. Amen. I want Mr. Chinko of what God did for the Christmas, for keeping the children, for the to and fro and the endeavors of the children. And also 3 days ago, you have seen God that God did not allow the devil to have claimed the life of both herself and the husband. And God have given them the privilege to witness the first Thursday in this year 2016. They shall, and if Christ tarries, they shall witness more in Jesus' name. Praise the Lord. Hallelujah. My name is Princess Oladipo. I thank God from estate. I thank God for his mercy, for his protection since I've been attending this church. I worship him, I glorify him, though I do not have time to see daddy, but whenever I kneel down and pray, God answered my prayer. And lastly, today is my birthday. Praise the Lord! Amen. What call Olorun fun ti lo ase na aye awon inu ebi awon boyo adigbaton tin wa sinu ikujopo yi ati pe loni je aya ojo ebi awon won sopolopo dun lai loruko Jesu. Praise the Lord! Praise the living Jesus. Oruko mi ni Christiana Emmanuel lati PC State. Idi iyan Olorun mi logo ni pe mo dupe lowo Olorun fun ohun to se fun idile mi ni odun to koja. Oba to mu wa laja ni ayo atalafia. Oba to mu Nigeria to mu wa laye, to mu wa laye ti ko je ki ogun ko ti mu gbogbo wa segbe. Oba to pa wa mo titi di akoko yi. To tun fun wa ni odun tutun yi tori pa ti laja loruko Jesu. Praise the Lord. Amen. I want me to sing God over ourselves, the family, and over Nigeria at large. Praise the Lord. Eyin Oluwa logo mo dupe lowo Olorun oruko mi Ruth Shoke fun from estate. Mo dupe lowo Olorun fun abati ipamo Olorun fun gbogbo irin ajo wa lodun to koja mo yin Olorun alaye logo mo gbe Oluwa ga mo wa dupe lowo Olorun tori pe about 2 years ago precisely year 2013 mo wa ri baba bi mo se duro siwaju won na to wi pe ah
onipe o se o ti down kin de se first time ti ma kokko gbo niyan sugbon mi e ka si ati wipe mo ti si aya mi le wipe ti won ba n ta ise iranse ni 410 naira I will not buy looto mo n sise fun olorun ninu agbo ojara sugbon wipe kin di minister mo lo ti kini mi ni se so mo ti si aya mi le bi mo se dodo won na ni pe se o ti se nkan ti olorun wipe onipe mo ni ready mo ni mo sise fun olorun at least mo n kede at least mo interpreter ni mi kini kan won ni ito olorun fun eju yen lo wipe ko lo down mo wa rerin sinu mi wipe kini mi ni se so nkan ti mo wa ri won fun mo sa ri won fun mo lo olorun se iyanu sugbon egbe ti olorun ti wa fe se gan ni wipe igba to wa two time olorun wa arrest mi o wa so wipe bẹẹni owó gbé ogun kan dìde sí mi spirit of imposture that is ẹmí ètò ohun tó ṣe kan ni ó ṣe so èmi ò tiẹ̀ mọ̀ pé ó ń ṣẹlẹ̀ bólúwá ṣe tọ̀ mí wá nìyẹn ó lò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni ó ní mo ti gbé nǹkan báyìí dìde sí ẹ̀ mo ní ohun tó ṣe wá ni ó ṣe mo lé mi mo ní nǹkan tí mi ṣe wọ̀n lé ní mo ṣe ó ní kí n máa wò ó ọlọ́run dé bẹ̀rẹ̀ sí ní ṣí mi lójú mo bẹ̀rẹ̀ sí ní rí ó wá di ìrònú ńlá sí mi lọ́kàn mo bẹ̀rẹ̀ sí ní gbàdúrà mo bẹ̀rẹ̀ sí ní gbàwẹ̀ ó ní kò sáwẹ̀ tó lè gbà tóun lè gbọ́ ṣùgbọ́n nígbà tó wá dé ojú ẹ̀ ó wá sọ fún mi ó ní ohun tó máa ṣe ń sìn ni wípé kò dìde mo wà nínú àdúrà lọ́jọ́ yẹn bí mo ṣe wọlé mo dé láti ibiṣẹ́ bí mo ṣe gbé ó ní kò lọ gbéwè orin bí mo ṣe gbéwè orin ó ní kò lọ sí bible school mo lẹ́mìí ọmọ bible school kankan ó ní màá júwe bible school tó máa lọ ọlọ́run dẹ̀ júwe fún mi ibi tí mo ti ń rìn tí mo ti ń ṣe mi mọ̀ pé bible school wà ń bẹ̀ ibẹ̀ ló tọ́ka sí mi pé kí n lọ síbẹ̀ mo dẹ̀ débẹ̀ lóòótọ́ in fact mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run lẹ́yìn ìgbà tí mo gba ìpè tí ọlọ́run tó tọ́wọ́ gbà mí tán tí mo gbà á tí mo in fact mo bẹ̀rẹ̀ sí ní in fact nǹkan tí ọlọ́run ṣe ó yẹ mi gan lẹ́nu ó kọjá ọgbọ́n ìmọ̀ àti òye mi mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run fọwọ́ agbára rẹ̀ mo dẹ̀ dúpẹ́ nínú ayé àwọn bàbá wa fọwọ́ agbára wọn agbára ọlọ́run kò ní dẹ́kun nínú ayé wọn lórúkọ jésù mo tún wá dúpẹ́ wípé ọlọ́run tún mú mi lọ sí ibi iṣẹ́ ìjọba ó fún mi ní orí ọ̀fẹ́ láti lo 35 years successfully without any problem without any sickness without any sorrow I give God the glory praise the Lord. Amen. I want me to thank God for God did in our life, for God answering our own request, but she refused to answer God's request. But to God be the glory, God draw her with a powerful hand, and to God be the glory, today she answered the call and God gave her success all through, and also at the working place too, God make her successful after 35 years in serving government, and more than this, God will do in her life, in Jesus' name. Praise the Lord. Orúkọ mi ni Mrs. Oyedele láti orílẹ̀ Agége. Mo gbé Ọlọ́run ga púpọ̀ púpọ̀ ní ọdún ya 2015 fi orin ńlá tó ṣe fún mi. Ààbò Ọlọ́run dájú lórí èmi àti ìdílé mi. Pàápàá jùlọ lórí àwọn ọmọ mi kan máa ń rin ìrìnàjò. Ìrìnàjò yẹn pọ̀ tó bẹ́ẹ̀ gẹ̀ ṣùgbọ́n Ọlọ́run mú wọn lọ láyé ó sì mú wọn bọ̀ láyọ̀. Èmi náà rin ìrìnàjò kan ní September, ìrìnàjò tí mi ò rìn rí ní ọ̀nà àrà, mo sì lọ láyọ̀, mo bọ̀ láyọ̀. Èkejì ni pé Ọlọ́run fi àlàáfíà tó péye fún mi àti ìdílé mi. Throughout 2015 mi ò rú ọmọ kiri o, mi ò romi, mi ò rẹ̀jẹ̀. Nípa omi ìyè yìí, Ọlọ́run wá ṣe tó tóbi jùlọ fún mi. Ó ṣẹ́gun ojú oorun fún mi. Ó ṣẹ́gun àlákàlà fún mi. Ó dẹ̀ ṣẹ́gun wọ́ ní ibà ń ṣèyàn, typhoid ń ṣèyàn. Nípa omi yìí, mi ò rí kankan bẹ̀, mo gbé Ọlọ́run ga. Last year, mo ṣe ṣiṣẹ́ bẹ́ẹ̀dẹ̀ mi. Ọlọ́run wá fi ọdún kan kún ọdún mi ní January 1. Mo fi ọpẹ fún Ọlọ́run. Amen. I want me to say thank God in all ramifications of life for good health, provision, and also God added years to our year. Praise the Lord. Orúkọ mi ni Kẹ́hìndé, mo wá láti Sango Ọ̀tá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọwọ́ àánú rẹ̀ tó fi gbé mi dúró. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run ń ṣe ààbò rẹ̀ lórí mi. Ó ń pa mí mọ́ nínú ewu ayé. Ó ń pa mí mọ́ lójú òun lójú àlá. Ọba tí ò jẹ́ kí mọ̀ ọ̀tá ó ṣe lé mi lórí. Mo yàn ẹ́ lógo. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ibi tí mò ń rìn kọjá ní tógeètì ní gbogbo ìgbà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run dì mí mú. Ọba tí ò jẹ́ kó gun ásídẹ́ǹtì ó ṣẹlẹ̀ sí mi. Ásídẹ́ǹtì kan ti ṣẹlẹ̀ lówùúrọ̀ yìí. Ọ̀nà méjì ti ẹ̀ ni. Kán tó dé tógeètì, ásídẹ́ǹtì kan ṣẹlẹ̀. Wọ́n ṣá mọ́tò yẹn táwọn èèyàn wà nínú ẹ̀. Wà á ti rìn síwájú èmi ṣẹ̀ṣẹ̀ wọ mọ́tò ni. Bí a ti ṣe rìn síwájú la ti rí tírélà yẹn tí wọ́n ti kọlura wọn. Èèyàn tó wà bẹ́ẹ̀ ó ti gbé ọwọ́ lébè léyìí. Wọn ò tí ì lè rí yọ jáde. Wọ́n fi àáké wọ́n fi ṣá mọ́tò yẹn. Olúwa ṣé ń dáàbò rẹ̀ bò wá bá tí ò jẹ́ kí ibi ó ṣẹlẹ̀ sí mi.
mo ti dupe lowo olorun alaye mi mo ti se ro ni odun to koja re wi pe ibi ti mo wa ye ojo gudo ba mi be ori pe o je wa lati damu fun wa ti ojo ba ro ati bi ategun ba nfe mo dupe lowo olorun bi mo ti se ro olorun de gba ona yanu o gba ile to da fun mi ni ona ti mi o te lero bo ti ba anu pade o wa ye mi lo pe ah se bi olorun se nse iyanu e lai lero pelu owo kekere ti mo ni mo dupe lowo olorun fun owo anu re lori mi ata omo mi. Praise the Lord. Amen. I want Miss Abishini to go in ramification. I appreciate God that the road she takes often is a trap, is a dead trap, but God have not allowed devil to trap her. He also appreciate God that God gave her a good accommodation last year, even when she had little to accommodate it. God did it for her. God will do more than this for you in Jesus' name. Praise the Lord. Oruko mi ni Afolasade Olasetan, mo wa lati agbegbe Ikola nibi bayi. Mo dupe lowo Olorun alaye pe o mu mi la ogbologbo odun so koja emi ati dile mi layo atalafia, o si gba gbogbo ogo ninu ebi mi. Mo tun dupe lowo Olorun pe ni on the 24th ta kuro nibi bayi, I decide pe mi pe ani service nbi ni 25th pe ka se one or two things ka prepare against that on the 25th. So awon omo mi wa fe lo dana mo ni kon ma gbe ke kerosene lo pe kon kon ro sinu bottle. So won de ti dana o wa ku die nbe bi omo neighbor mi bo se sneak to ra gbe bottle kerosene yen niyan bo se gbe wonu yara won lo niyan bo se lo da kerosene yen mu niyan mama o de si nbe be te ti mama e ma fi de iyan ko lo pe akilo omo yen mu kilo omo yen ti ngbon ko le da duro mo omo 2 year plus o gbon gbo ara e kon bere si ni gbon ni o wa sare gbe jade pe ah han pe kerosene lo mu mu ni ah kilo wa fe se awon eyan ni kon fun lepo won fun lepo ṣugbọn si ara o balẹ gbogbo ara e ngbon gan ko se mo han pe kila o wa ni ah eyan kan na ni kan tun fun ni oni won fun ni oni mu ṣugbọn si ko le da duro ko le da won sa gbe joko mo wa pe ah kilo wa fe se mo ni just get me one prayer water. So won ye wole ton lo mu omi alayo wa niye mo wa fun omo yen ni omi alayo mu wa da si ni ara igba yen lara e to wa ese bale mo dupe lowo olorun to di pe ko je ki n gboruko ko de je ki n se odun yen ni hospital. Praise the Lord. Hallelujah. Amen. O ni ko ba e o ni ko ba yan mommy is everything God for all God did in her life for giving her privilege to cross over to 2016 with her family. But it was almost being implicated by a neighbor's son of 2 years old that drank the kerosene from our own side. But through the use of the prayer water, God delivered this child from death and from being hospitalized. Loruko Jesu, Ibanijo ni Wolito. And the writer of this note also is appreciative of what God did, that God did not allow this writer to celebrate Christmas in penury and in sadness. That God celebrated good Christmas for the writer. Emi na dupe lori ara mi na. Abi wo no dupe emi dupe pe mo sokun lori ara mi lori ebi lori baba lori iya lori omo to ba je po ko wo na o de dide ko ma dupe ti na lori ebi e. If you are consigned to stand up and appreciate him for the glory, goodness, benefit you have received from him throughout 2015 to 16. Praise the Lord. I want to testify. My name is Elizabeth Maha. I'm from Mosun, Ipaja. I want to testify to what God did for me recently. And I also want you to learn one or two lessons from my own experience. 11 years ago, our daddy in the Lord told me that the Lord wants to use me, but I didn't understand it. So I went to buy my own things. For 10 years, I suffered a lot. I didn't know that it was God himself that was dealing with me until last year, 10 years later. I went into a debt that I ought not to have gone into ordinarily, but God was behind it because of the message I received. He said he committed something into my hands. I refused to do it. And what was it? I didn't really understand. Until a sister from here, he sent to me where I fellowship on Wednesday mornings to give me that message. That until when I decide to make up my mind and do his work, that is when I'll get myself, but otherwise I'm going to die anytime from now. And if I should die, I will not hold him responsible for that. He has really tried for me. So I want to thank God that today, when I made up my mind, yes, I'm ready, I'll do his work. And when I started it, to God be the glory, 2 weeks later, I came to this service. I had not even left the church compound. I went out there to get prayer water. I was about buying it when my phone rang. I can't tell you the story behind the numbers because it's a long story, but my phone rang and it was my daughter who is in the US that called me
23 years ago, I saw her last. So I came back here, I was rolling on the altar, thanking God that this is Psalm 126 that has happened. She said she's arriving in the country on Sunday of that same week. So my younger sister who sat at the back there came and met where I sat at the front, said, "Sister, God said I should come and tell you where you're seated, that he has finished your job." On what? I didn't even know. Until when we went outside, when that phone rang. So I thank God that when she arrived on Sunday, I don't know what she looked like. I can't recognize her. She doesn't even know me. You can imagine, with three children. My sister said, "Guess who is your mother amongst the two of us?" But you know blood. She just said, "This can't be my mom. I think you are the one." So I hugged her. I thought I would never see her again until I die. I thank God because I decided to do God's work and he rewarded me. Praise the Lord. Amen. Won ko l'Olorun pe bi odun mekanla seyin baba baba won so re pe Olorun fe lu arabirin sugbon ko ye won awon se nkan ta won won se bo se o se ru pa won le se ninu yi won je gbese eyi to ko ti e kan ti je Olorun saanu fun won odun mewa leyin odun mewa ti asotele yi lo lojo koja iye won si pelu ise ranse ori oke ati awon eyan kan to lu arun si won won se tan lati sise fo Olorun omo won obirin to ti ri fun ogun odun le meta seyin won odamo omo bi o sora ni o bi o ga ni o lai ju bi ose meji ti won pinu lati sise fo Olorun Olorun su won papo ijo akoko to ma koko ri won odamo omo gan lo daya re mo pe iwo ni ya mi ma je pelu omo meta re gbogbo to ti na nitori egboran loni egboran re yo mu re wa fun o. Praise the Lord. Praise the living Jesus. My name is Mrs. Agbozo from Ayobo. I want to share this testimony to the glory of God. Last November that I was here last, I was pregnant. I did not spend New Year here in Nigeria. The reason why was that my husband told me that I'm traveling with him to his village, which is Togo. So I was scared that I am already heavy, that I cannot travel with you like this. But it is said that I'm going to travel with him. But I give glory to God. I speak with Daddy. Daddy asked me to follow him, that God would take control. By the glory of God, I give all the glory on the road. It was one that drove us. Something happened, but I give glory to God that God took control. Because Daddy has said it, that God will take us there and bring us back home safely. I appreciate God because we left here and God took us there safely and we are back again with a newborn baby. Praise the Lord! Amen. Ara gba dupe l'Olorun fun irajo ti won rin lo si ilu Togo. Leyin to dabe ni pe oyun ti fe to bi oko won ni pon gbodo lo le Togo ti se ilu abinibi re. Eru ba won lati tele sugbon baba baba soro loroki baba ni pe ko l'Olorun yo gba isakoso. Bọ́lọ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ohun ló ṣẹlẹ̀ lọ́nà Ọlọ́run mú ọ láyọ̀ àtàlàáfíà oyún náà gbé lọ lónìí wọ́n gbọ́mọ ààyè wá lórúkọ Jésù àwa náà yóò gbọ́mọ ààyè wá. Praise the Lord. Orúkọ mi ṣeun láti Ìpájà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ẹbí mi lórí láti bàtà tí wá bí ọmọ mi ò ṣàìsàn ọkọ mi ò ṣàìsàn. Olùtúwa jíjọ Friday bí mo ṣe jí mo kàn wọ bedroom tí màá wọ bedroom ẹnìkan wá ní à ṣé ẹ lomi ṣọ́ọ̀ṣì kẹrẹ dàsí mo wá ní à ṣé omi ṣọ́ọ̀ṣì lè ṣe lè ṣá wá ní à mo wá gbò wá pẹ́ ẹnìkan náà wá tún sọ bẹ́ẹ̀ bí mo dẹ̀ ṣe mọ́mi aláyọ̀ tí mo dà sí gbogbo bedroom yẹn èsì ṣe ọdẹ yẹn ó dẹ̀ kú ọ̀bẹ. Praise the Lord. Amen. Omi iye titun di insecticide. Our mom is a feeling of God did in her life that God has been faithful to her, to the husband, to the family in entirety. And some days ago, he saw testes fly. He saw the testes fly in the bedroom, that very big ones, and he used the prayer water on them, and this water what extinguished them. Gbogbo àwọn ẹranko bí nínú ilé yín, ẹ̀jẹ̀ Jésù yóò fọ̀ wọ́n dànù. Praise God. Orúkọ mi ni Mrs. B Olúwa pẹ̀lú mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti last year, mo ń bèèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. So mo tẹ ti sọ̀rọ̀ ìtínú pé mi ò lè rí mọ́ ṣùgbọ́n ní on the 1st February Ọlọ́run ṣe ẹ bá mi Olúwa lógo. Amen. Our mom is appreciating God for what God did for her, that she was asking God for a particular thing. She was expectant, but it got to a time that she lost all hope over this thing.
But on the 1st of February, God perfected it. All what you are expecting God to do in your life, God will perfect them in Jesus' name. Praise the Lord. Oruko mi ni Sister Yinka lati Ayobo. Mo dupe lowo Olorun ni ojo Tuesday. Mo lo si garage Ayobo yen mo lo ra materials. So mo se debe, mo pon mo yin seyin. So mama to fe ta materials e fun mi so pe ki so le bo se sunkun. Mo ni pe a pe ese ti a ju pe mi fe so. Mama e sha insist pe ki so. Mo sha so mo gboran si won lenu. So o jade lelekin ninu shop yen mo sare lo gbe. O jade lekeji mo lo gbe eleketa. So ngba to de lekerin mo ti bere sini wa kakiri lesekese mo wa post mi ori ase pe moto da photo n pero ni waju shop yen nitori garage ni o ti wonu dan fun yen o ti joko so bo se joko sinu dan fun yen eni awon to wa ninu moto yen won se so pe ah ta lo lomo emi de tin wa kakiri so bi won wa pe driver yen wa ni pe ah bi pe ta lo lomo o bi mo se wo eyin bayi mo sa ri so mo dupe lo olohun tori pe omo yi mi o sonu mo jade pelu e ogun yi pe o jade pelu omo ko wole pada pelu omo ko je ipi mi e ba mi so pe Jesu o se amen o rere gbogbo ta ku onu odun yi iike ninu oni sonu yala ko sonu yo ma po si amo mi something go for God in our life that some days ago he went to the market and unfortunately he let the child alone. And the child now went around and almost got lost. But to God be the glory, God find out the child for her. God did not allow her to lose a child this year. Praise the Lord. My name is Sister Obama. I came from Shomolu. I have a song to render to glorify God. Emi oni Olorun mi. Emi oni Olorun mi. Fun anu ti eni si mi o emi oni Olorun mi emi oni o emi oni o emi oni o fun ife ti eni si mi o emi oni Olorun mi. Praise the Lord. I want to bless God for his goodness and his mercy upon my life. I want to thank God for what God is using Jesus Oshie to do in my life, in my school, in my family. Praise the Lord. It's happened that one of my sons came back from school from Kogi State. So the following day, he now told me, he said, Mommy, that Jesus Oshie is working, you know? I said, what happened? He now said, so day, in the night, I don't know what happened. Suddenly, my body became hot. And it was so hot to the point that it's as if I would not be able to breathe again. And he said he now got up. He went to look for one table of water. And he opened the water, he put his mouth and began to say, Jesus Oshie. He said he was just moving around the room because nobody was there. He said Jesus Oshie for some time and he drank the water. He said suddenly all the fever, the temperature, everything disappeared. Praise the Lord. I want to bless God also because in my school, one day God took me the revelation there. So in that revelation, the children, they were doing assembly. And God told me, he points me to one particular girl. He said, this girl he possessed, but let them to be doing Jesus Oshie, that when they are saying this, I will deliver those that are possessed among them. Praise the Lord. And since then, we have been doing it, and God has been working miracle upon the children. Praise the Lord. And another thing, I want to thank God for what God has used Mommy Omolewa ministry to do in my life, the Good Women program we used to do every second Sunday. I want to really bless God. God have used our ministry to repair my home. My home was on crisis before. My family was on crisis before. But God through her brought peace into my home, into my marriage. Praise the Lord. And by his grace, by the special grace of God, I promise Mommy, God will help me. I will take the branches of your ministry to places. Anywhere God take me to, I must make sure I run that Good Women program to the glory of God. Praise the Lord. And lastly, I want to ask God for mercy because this mercy has came for some time now, and God said I'm delaying the message. God told me to tell us that the wonderful twin sister is the one that raised them up, that he wants to use them mightily to cause revival in this end time. And that I should tell Lord that anytime they are singing, we should be in the spirit, we should listen to them. God said he wants to use their song to do deliverance in the life of people. Praise the Lord.
And another thing, they took me to the hospital. God told me, they brought a Omialayo, and God was telling me that revelation that this Omialayo, I want to use it to, for great and mighty thing. That even anybody that they have signed up for operation, I will use the Omialayo to abort that, to make the person to deliver safely. So I want to encourage us, brethren, please, let's visit people in the hospital. Let's buy the Omialayo, take it to people, whether we know them or we don't know them. Let's use it for evangelism. God wants to use it to wrought miracle in the hospital. And lastly, I want to encourage us women on this mountain. Please, all the message we are hearing in Good Women program, God wants us to take it to places for his own glory. Praise the Lord. God wants to use us to repair other women's life and marriage. Praise the Lord. I bless God for what I've got in my life. Amen. Wọ́n dúpẹ́ lọ́lọ́run fún ètò àṣìná ayé àwọn olúwa lomi iyè láti wọ́n máa wọ́n sàn nínú lílo jésù ṣe. Wọ́n dúpẹ́ fún ohun tí jésù ṣe nínú ilé ìwé àwọn. Wọ́n dúpẹ́ pé àgbè gbogbo ọ̀rọ̀ ìyànjú tí màmá máa ń sọ fáwọn obìnrin ní gbogbo ọjọ́ Sunday kejì fún ìpàdé àwọn obìnrin rere. Kó tú ìdílé àwọn ṣe. Ìdílé àwọn dàrú ṣùgbọ́n Ọlọ́run lo ìpàdé láti tú ìdílé àwọn ṣe. Wọ́n yin olúwa lógo wípé pé gbogbo ohun gbogbo tó bá ti sọ lórí òkè yìí ká máa lò ó ká máa mú ojúṣe ká sì máa fi sọ fún àwọn ẹlòmíràn. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn arábìnrin wa Wonderful Trees pé ohun ìránṣẹ́ ìránṣẹ́ wọn olúwa ló gbé wọn dìde pé gbogbo ìgbà tó bá ti ṣiṣẹ́ ránṣẹ́ ká máa wà nínú ẹ̀mí pé olúwa fẹ́ lò láti fi tú wa sílẹ̀ àti láti fi dá wa nídè. Wọ́n tún sọ̀rọ̀ pé omi iyì páwọn rí pọ́ǹmù lọ sí ilé ìwòsàn káàkiri tó ń ṣiṣẹ́ ìyanu pé káwọn náà máa mú dání láti lò àti láti lò fáwọn èèyàn wa nílé ìwòsàn pẹ̀lú ìgbàgbọ́ pé Ọlọ́run ìyanu yóò sì yà wá lẹ́nu. Praise the Lord. Praise the living Jesus. My name is Adewale Sarah from Ayobo Ipaja. I'm here to testify to the goodness of God. It's been a few months since I signed out of school. So my friends called me that our NDT2 first semester result is out. So I was somehow scared because it was a particular course, research methodology. That course is very strict, but I just did it anyhow. But I thank God when I went to check my results, though some issues arose, but the Lord helped me to solve them easily. And I also thank God because there is no carryover, no missing grade, no missing script, no omission of results. I bless the name of the Lord. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ lọ́lọ́run fún ètò àṣìná ayé àwọn pé ó fún wọn lésì ìdánwò rere bó lẹ̀ jẹ́ pé lẹ́yìn tán ṣèdánwò tán ẹ̀rú ń bá wọn pé kí ni yóò jẹ́ èsì àbájáde ṣùgbọ́n Ọlọ́run fún wọn ní èsì rere. Praise the Lord. Orúkọ mi ni Sarah Okewole láti Olúwaga. Mo dúpẹ́ lọ́lọ́ Ọlọ́run fún ohun ńlá tí Ọlọ́run ṣe fún àánú ńlá tí Ọlọ́run tí mo rí gbà lọ́wọ́ Ọlọ́run torí àánú ni. Ọlọ́run gbà mí lọ́wọ́ ikú òjijì. Ó yà mí lẹ́nu lóru. I think it was 3 days ago mo kàn sùn ni. Mo ra náà ṣe ta mí jí nìyẹn. I started pondering. Mo ṣáà ń bọ́ lọ́run sọ̀rọ̀. Kò pẹ́ náà àtẹ̀gùn kọ̀ọ̀kan fẹ́ sí mi. Bá àtẹ̀gùn yẹn ṣe fẹ́ sí mi, ó padà yí pé bóyá wọ́n ń daṣọ bò mí lára. Wọ́n ń choke mi pẹ̀lú aṣọ yẹn. Wọ́n ṣáà ń da kíní yẹn bò mí ò wá lè mí mọ́. Mo ṣáà ń pe Jésù nínú ọkàn mi. Mo wá gbìyànjú láti dìde. Bí ṣe wá di chair tó wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì mi, mo wá rí pé wọ́n tún daṣọ yẹn bò mí lára pẹ̀lú chair yẹn. Pọ̀ sí ìyàlẹ́nu Ọlọ́run bí ṣe ń fi gbogbo ọkàn pe Jésù. Jésù gbà mí lọ́wọ́ kó òjijì torí kú yẹn wọlé wá wẹ́rẹ́ ni. Mo dúpọ́ tí wọ́n yà mí lẹ́nu pé I was able to come to Tuesday program. Ọlọ́run ṣẹ́gun kú òjijì fún mi. Praise the Lord. Amen. Our mom is having God for God did in her life a night or two nights ago that she felt as if that particular cloth has spread over her and was shaking her almost to death. But to God be the glory too. Thank you, Jesus. God deliver her and she's sharing her testimony. The writer of this note is appreciating God for protection of God over herself, the daughter, and the family in entirety. We also appreciate God for God's healing, the writer of this note, and also God sending out evil flies that hooked up in the neck. God sent the evil fly away. And also appreciate God that God spared the life of the writer from his sudden death. And God has been faithful to this writer. Ọ̀rọ̀ dúpẹ́ lọ́lọ́run fún ìtura ṣe fún àbúrò lórí àwọn àti ìdílé àwọn lápapọ̀. Wọ́n yin olúwa lógo pé olúwa gbà wọn là kò jẹ́ káwọn kú kò òjijì. Àti pé ó dàbí ẹni pé eṣinṣin kan wà nínú ọrùn àwọn. Ọlọ́run tì í jáde kò jẹ́ kó borí ayé àwọn. Wọ́n sì dúpẹ́ fún ìwòsàn rẹ̀ lórí ayé wọn. Lórúkọ Jésù, ìbùkún Ọlọ́run kì yóò fi ayé wa sílẹ̀. Amen. Mo mọ̀ pé olúwa ti ṣe wá lórí tó kọjá tirẹrẹ fún orí tó lọ́wọ́ ṣe nínú ayé wa yìí. Mo fẹ́ kàdé lórí ẹsẹ̀ wa káwọ́ orin kan tó dára láti kọ́ Sọ́lọ́run yìí láti fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí kò ṣe wá lóore àbí kò ṣe ọ́ lóore ni.
ba se olure bere si dupe lowo re.